gbalẹ ibẹ lọlaju ti ṣe wa egbalẹ ibẹ ni gbagbọ ti ṣe wa omo egba lo ni jesu o omo egba lo ma ye je egbalẹ ibẹ lọlaju ti ṣe wa egbalẹ ibẹ ni gbagbọ ti ṣe wa omo egba lo ni jesu omo egba lo ma ye je kabiyesi mo ki o ara ke majo majo meji o ma jogberu ma jogbe eko eru nisin ni eko kisin niyan ajoji ki ba won mule lake ajoji ba ba won mule lake bo le peku ko peku bo le paro ko paro igangan nu re re ko ma po mo ba meku soro o aye oyayare mo mo oyayare mo mo me mo ti ka ma roju koro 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 obala elizabeth loruko mi nje aya adisa ti oni river gbe fun ijoba stop she be ni mo ni ka stop she be mo ni ka stop she be kilo fa kati kati kilo fa yama yama kilo fa rede rede kilo an gbe tan gbin kilo wa lowo gbogbo wa te fi jole kilo wa lowo yin te fi jole kilo sele gangan na kilo sele eya ki mo nkan to sele jo eya ki mo ko lo problem yin o mi o ti mo ko lo problem anybody o oba le elizabeth buruko mi nje emi o ki so ma torin wa omo yoruba original ni mi emi mo le lo lo oyinbo ki pada nigeria ni mo gbe agege ni mo wa agege ibede ni eko ole mi o te wa gbe eko to wa je correct correct eko local agege ni mo wa nibi ti mo tin transmit eyi te mo mi agege ni mo wa gbo ti kuyo shop mi be ni shop mi gbe wa emi ti yato sen to ma fowo mi le fowo si mi le fi juwe le baba mi lai lai mo ni ka pada mo ni mi gba yen lowo yin e da pada ta le nba wi nbo lo tin se ru e ki le nsona ki lo nsele gangan kini oba temi kilo ba setan kini oba agbadebo aremu kilo gba lowo yin kilo se fun yin kilo oba agbadebo aremu se fun yin ti oba yin o ba ka yin loju te ba ri awon to le te ba ri eni to le ba yin to le face yin ba yin so emi ma face anybody ba yin so kilo ba kilo agbadebo gba lowo yin kilo so fun yin kilo se eyin te ba fe mo nkan ti oba agbadebo ase o te ba mo nkan ti oba yen so e lo gogo e ke lo wa oruko baba yen o wa ninu punch kini baba yen so fun yin kilo baba yen so o kan advice ni o advice ni o ni pe ejo e ma je ki gbogbo nkan ta nse e ma je ka fi ogun si e je ka fi suru se nkan ti kabiyesi so ni ye to wa di eni yeye laarin gbogbo yin e wa nsoro e gbogbo yin wa nsoro e wa nse bi ba to je pe ni agbara kan si bi kan eya eya e tule e je ka jo tuwere yen sile e ma eyan te ma pa ma po go e ma pa eyan repete eni te ma pa ma po eni te ma pa ma po si oba ilu yin o ba kun yin loju to ye ko si oba te le to kun yin loju e ma si oba igbadebo aremu e ma fi tayin e ma fi igbadebo aremu tayin ẹni tó bá tẹrẹ ju ẹdín bí torí mi ò pè yín bí báyìí torí bí orí platform yìí tẹ ti ń ṣorí burúkú mi ò dé ibẹ̀ ẹni tó bá bí ẹni bá fẹ́ gbé nǹkan sí tó bá fẹ́ káyé òun bàjẹ́ bí kò tẹrẹ ju ẹdín bí má fi tàṣẹ tàṣẹ báyìí sọ̀rọ̀ kò ní dá fún yín kò ní dá fún gbogbo yín dànù kí ló dé kí ló ṣẹlẹ̀ kí ló bá gbadébọ̀ ṣe fún yín tó bá ní ní gbogbo nàìjíríà yìí ma ọ bá lu tẹmi very cool ẹ̀dẹ̀dọ̀ba ó ń lọ jẹ́jẹ́ ni ẹ wá sọ pé àwọn kan ti pò kọ ọbànújẹ́ fún yín wọ́n náà wọ́n kọ ọba kan gba owó
ta ba ba gba owo so o wa je pe e ti ri eri proof pe o ba birthday boy gba owo lowo anybody te ba fe ja e ja ja yin straight ka mo bi te lo eni ta ba fe ba ja ni ke ba ja ke ja ga yin straight ke we ni ka lo a ki wi be ka ku be be se ki laya bi ibo la wa kon na ki laya bi ibo ta we o ba so re mi ma ba yin soro kilo de ko papa oba to lo jeje re oba ti ki soro oba ni ati jo ti oba ilu temi ti je ilu ye o daruri o de lo jeje re ni te ba ni awon boni je ku je ni apule yin te ba ri awon oba to je pe alaje ko ja laso ko ja awon oba ti o to je pe ase buruku serere ni won to je pa awon gbogbo ni won se ibi ni abele e ma fi oba egba ke yo ma fi oba egba wole e ma fi oba egba wole laso lo je bi ta ba fi oba ilu yin wole eni to ba fi oba igba wole ma ba yin na bi owo ma kuru ma ba yin dogba ma duro ti yin ni ma duro ti yin ki le fe o ko ja kan ta le yin na ni ki le le fe gba gangan kini kan te fe eni fulani e lo ja won pa awon eyan wa eni to ba support bu fulani se se ibi nile wa tomo tomo o ma gbo mo si aye e ma baje eni ba support yi pe bo se ni wa lara ko se eyan kan to support e a de agree o da be ere si ere fulani le bu wole fun wa ita fulani le fe ja fun wa so ere pe nisin o ya e wa ja ja fulani a se mo bi te lo ni a se mo bi te gbogun yen lo ni a se nla ela oni la ni oro fe ki abana se so e se so bi te lo fun wa ni e je ka mo bi te lo gangan na ewa mu oba temi awon ma le egba ma le egba ko egba iko ti ewon egba mi o le play voice e o mo ra e tori eni ti ogun ran to ba dapo mo ogun adugbo to gun ogun dile to dapo mo ogun ebi e to je pe ogun iran lo da ye lamu kakiri to je pe ogun e ma da le joba lorun ni o e ma da le joba lorun ni iru eyi ta logun dile yen to je pe won ti se yin si lo oyinbo aye yin ti baje le wale e ma fi ori buruku ti e ma fi ko be anybody bi eni ba pe ko ogun o ma ogun ma gbe lo ni o ma gbe gbogbo e bi e lo nigeria le mi wa yin na nigeria ni mo ti se gbo wa ti mo se se gbogbo awe eyan lo nje hun joba ni se gbogbo eyan lo nje hun joba ni se gbogbo eyan lo wo joba lowo ni kilo le to ba ina kila gbe ta gbin ti e ba wa se ti o ba si kokon ta e wa ni di oro ta e wa ti o ba ni nkan ta e wa ti o ba je pe any another motive lori to wa le ko je ke ma gbe be se ngbe ile bo sita o wa bo sita o wa soro ki to o wa soro bigba to je pe oba gbadebo bigba to je pe o ja iwon yin lo le ibi te ba ti ri to gba 100 billion te sa 100 million yen ti e ba gbe jade eni ti o ba gbe jade aye e ma baje ni oba te yin bo sita te yin rifin aye e ma baje ni iru eni to nso be to ni oba mi gbe owo to lo gba owo to wa fi ta fi boruko oba abekuta temi egba temi te ba oba temi je oba e gbogbo eyin te jo so te jo popo eni yen o ma ego eyin ijoba ti e ba wo nkan to sele yi e kan ma ri pe awon eyan bere si ku ni tori awon terrorist ti wo Nigeria o ti gbe terrorist wole nkan mi ni won gbe wole won ti gbogun wolu okay e ma listen o ego e ma listen ele la koko pe nkan to wa le sugar ti mo nkan ta ati mo bi ta n gbe bo ko si wa le ma listen mo bo eyin eyan ma listen send message back to the Alaki of Ibala oruko temi Olayomiwe oni le send the message back to Alaki of Ibaland mi mo video yo kini yo ladu dada ẹyin èèyàn tẹ bá wà lè lọ wà lórí kínní. jíjìnì lóko ẹ mọ̀ pé water pass garri nígbà tá a bá yàgò palace yìí ẹ rò pé rí là ń ṣe. wo
kọ́ ike àbí kí lorúkọ ẹ ti ń jẹ́. Gómìnà Ogun State, tí nǹkan bá ti ṣe kábíyèsí, tí nǹkan bá ti ṣe ọba agbẹ́dẹ́bọ̀ wa, Gómìnà Ogun State, tẹ́bọ̀ díẹ̀ bá wà nínú àwọn tí wọ́n ń ṣe mọ́tìfù kan tó wà lẹ́yìn, tí ọba jẹ́ ilẹ̀ tí wọ́n lẹ́yìn, tí nǹkan bá ṣe kábíyèsí, ọba agbẹ́dẹ́bọ̀ tá gbé síbẹ̀, tí ìlú wa tí ò sí wàhálà, tí nǹkan bá ṣe kábíyèsí, ọrùn ẹ ló wà dàpọ̀ Abiodun, ọrùn ọba wa, ọwọ́ ẹ̀mí ẹ ló gbé wà. Ọwọ́ ìwọ kábíyèsí ló ọwọ́ ìwọ gọ́vnà Ogun State ló wà. Torí a lè dákẹ́ mọ́. Kí ló dé? Ẹ ní another motive. Oko díẹ̀ ká rèé sí ẹ. Ẹ gbọ́ wẹ́n, ẹ gbọ́ gbòòsì. Irọ́ ló pa. Kò ní di wàhálà bàbá làárọ̀ yìí. Wàhálà yìí ń bọ̀, a sùn báyìí. Ẹni tó bá lẹ́mìí ẹ̀ ló máa dúró. Ẹ tó lẹ́mìí ẹ̀, ẹ máa gbọ́ nígbà táriwo yẹn bá débi kí ẹ kó dé. Ó ní kábíyèsí máa gbọ́ nígbà táriwo ẹ bá dé lẹ́nu ẹ. Kọ́ ìkí kó padà sí ẹ lẹ́nu. Tó o bá fẹ́ sọ̀rọ̀ lọ bá ọba ìjẹ̀bú yín, ọlọ́mọ ọmọ ìjẹ̀bú ni ẹ́. Tó o bá fẹ́ bẹ̀rẹ̀ ogun lọ dálẹ̀ ìjẹ̀bú ni kò ti bẹ̀rẹ̀ kò ní dá fún ẹ. Tó o bá ti fẹ́ bẹ̀rẹ̀ ogun, kọ́ ìkí lọ dálẹ̀ lọ bẹ̀rẹ̀ ní ìjẹ̀bú. Ìjẹ̀bú ni kò ti dálẹ̀. Má wá sẹ́gbà. Tó o bá wá sẹ́gbà, ó máa jìyà. Kọ́ ìkí mo tún sọ fún ẹ. Tá a bá kówó èrè dẹ́gbà, ẹ máa jìyà. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé olúmọ yẹn wọn kì í déédéé pé olúmọ bẹ́ẹ̀. Tá a bá kówó èrè dẹ́gbà, ẹ máa jìyà. Tá a bá ti kó dé ẹ̀gbà, ẹ máa jìyà. Mo tún sọ, tá a bá ti kó dé ẹ̀gbà, ẹ máa jìyà. Rọ̀sókè, ẹ lọ sọ fún gbogbo àwọn ọba àti politician ní Intagbeda ni o. Mo ń ṣeré o, and we are not joking. My name again is Olayomi Koiki. Ẹ wojú yẹn dáadáa. Ṣé ẹ gbọ́? Ọmọ ìjẹ̀bú òde, abáńfà ntí ẹ̀mí yóò lè gbélé. O ò lè bẹ̀rẹ̀ lẹ́gbàá. Lọ sí ọ̀dọ̀ ìjẹ̀bú òde, lọ bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ Sikiru Adétọ̀nà. Ìjẹ̀bú òde ló ti máa bẹ̀rẹ̀ ogun. Tá a bá ti mú ogun ẹ láti ìjẹ̀bú òde, ẹ wá máa mú lọ. Ó bẹ́ẹ̀yàn bá fi ẹ lè fi lu yín sílẹ̀ kẹ́ wá jagun ní ọ̀dọ̀ tiwa. Tá a bá fẹ́ jagun ẹ lọ máa bẹ̀rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ológun dé yẹn ẹ lọ máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ yín. Ẹ má wá sí ẹ̀gbà. Ẹ má wá síbi táwọn wa wo ọba yín jagun òṣì. Ọba tiwa lòun ò jagun. Ibi táwọn ọba dẹ̀ fẹ́ ogun àjagun nìyẹn. Ṣebí gọ́vnà Ondo, ó lóun Nàìjíríà lòun wà tó. Ó ní kẹ́ ẹ má wá sọ́dọ̀ òun. Ó ní kẹ́ ẹ má wá sí ọ̀dọ̀ òun. Ẹ lọ jà níbi tó ti gbẹ̀yìn láyè. Gómìnà Ogun State, tí ẹ bá láwọ ẹni wà là ní Ogun State, a ní gbà. Kí ló dé tó báyìí? Kí là ń gbé? Kí là ń ju gbé? Ní nǹkan tẹ̀yìn ṣe ìtẹ̀yìn lẹ́yìn fẹ́ ẹ bọ́ sórí social media. Ẹyin èèyàn, mo ń bọ̀. Ẹ tún máa gbọ́ o. Lẹ́yìn ìgbà tí mo rí yẹn, torí tó máa ní báwo ló ṣe ń jẹ́ bó ṣe ń jàre o. Ẹ máa gbọ́ o. Kẹ́ ẹ máa gbọ́ èdè àwọn tó ń sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Ondo, ẹ̀yin ọmọ ìlú jíjìn. Ẹ wá jẹ́ ọba tèmi lẹ̀ ìwá fẹ́ fi bẹ̀rẹ̀. Ẹ lẹ́ fẹ́ fi ọba ẹ̀gbà ẹ̀yin lẹ̀ fẹ́ fi bẹ̀rẹ̀ ogun. Wọ́n mọ ìtàn ẹ̀gbà. Tẹ́ ẹ bá mọ ìtàn bá ṣe dé olúmọ. Tí wọ́n bá sọ ìtàn yẹn fún yín, tó bá sọ ìtàn gangan Yorùbá gangan fún yín, á jẹ́ kẹ́ ẹ mọ̀ ìpé Lisa bí agbòǹgbò àkàlà. Àwa ẹ wo, àwa òkè rogun sá. Àwa òkè rogun sá. Ṣùgbọ́n a máa ń fẹ̀lẹ̀ jagun ni. A kì í rogun sá. Ẹ mọ̀ pé olúmọ yóò dédé sí débẹ̀. Ó yẹ ẹni ṣọlẹ̀. Àwọn ò sọ pé a fẹ́ ba Nàìjíríà jẹ, àtọ̀kà fẹ́ fún Nàìjíríà. Ṣùgbọ́n ibi tó wọn Yorùbá bá lọ làwọn lọ nígbà tí tó wọn lè Yorùbá. Táwọn olè Yorùbá bá sọ pé ìyàgò ẹ̀. Ṣé ẹ ráwọ eléyìí? Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Àwọn eléyìí náà kóra wọn jọ. Wọ́n ní ọba Lákì Ẹ̀dá kó dá owó yẹn padà. Ohun tí ẹ ní proof. Ohun tí ẹ mọ̀ bóyá ó rí àbí ò rí. Ẹ wá dúpẹ́ ọba Lákì Ẹ̀gbà. Ṣé ẹ̀mí ẹ wá lajú lẹ̀? Màá ní mò ń sọ̀rọ̀ online. Màá wá lajú lẹ̀. Màá wá dákẹ́. Màá wá wò yín. Wọ́n wá dìgbà tẹ́ bá lọ kó ogun lọ bá Lákì nílé. Every bank is in the bank land. We are in the camp now. We are waiting. We are in the camp. We are very loud.
and for some months, we believe in the ancestral form of our Oduwa. Who crush you at the crush you one after the other. Bring your people some see. Nibata beke no AK 47 se awon mo yoruba la ko AK 47 sirawa lara eye eyo je ka ma ro se omo yoruba lo ko AK 47 ta fin bara wa jagun se omo yoruba lo ko AK 47 ta fin bara wa jagun se omo yoruba lo ko AK 47 ta fin bara won jagun. Iwo ko lo ma so, iwo ko lo ma so pe se na you want fight for Alake. To ba fi gepe yi ni awon eyan te ko sita ti e fin te fin terrorize ilu. Awa kan na ma bota. O le so. Mo ti bi, mo won ti be eyan kan ku. Ajo ma po ni. Answer of security. Ona security la be yin fun. E wa ti wa so di pe oba kan lo gbowo, oto ni kan te ni ni mind. Eyin eyan se mo pe mo ti pariwo e tele mo loto ni kan ta we eni yi. Ni won ni ni mind. Okay, mi awari eleyi. Iwo to ko la so hun to je pe won. O won nu won pe omo ilu oke ni e. O wa so eni oba Alake, oba temi le ife fi se, e ife fi se practical hun to wa leyi. E ri awon oba mi e fun won se practical. Ko si oba ninu ilu yin to le lo. Iwo to ikio soro oni oba Alake o fi oba ewu jale ti yin sile ni jebu oba ti yo se ni arifin oba temi lo ba je ni arifin ko ni po lawo ta wa yi iro le pa iro fufu ori e le pa ti n ba so fun po gere iro le pa iro fufu ohun re o do se ke na okay simple share is a neutral ground is a neutral ground is a neutral ground. Left and right, we are coming to Ogun State. There is all of you banquet for room member. To make sure what to do now for the land again. To ensure you cry inside your blood. These are your people's cutlass now. Now one by where you can say that big and bigger plenty. You not touch them. We are still here. Anywhere to ban we can learn in there you ba. Eléyìí ti fi wọ̀n pé ẹja ẹja fún ilẹ̀ Yorùbá. This is politics wà lábẹ́ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí. Ẹja fúnlẹ̀ ẹ ṣì máa gbọ́dẹ̀lẹ̀ o. Politics wà ní ọ́ndà kan tí wọ́n ń ṣe yìí. Ṣé ẹ bá ẹ wo àwa kan wà àwa gbọ́nugbọ́ lẹ́yìn àmọ́ nǹkan tẹ́ ẹ̀ ń lọ amọ̀bí tẹ́ ẹ̀ ti ń bọ̀. Mo sọ fún yín pé bẹ̀rẹ̀ agitator yìí. Agitation yìí wọ́n pè sí mi ò dáhùn ni. Ṣùgbọ́n ẹ̀lẹ̀ wa máa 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 ẹ̀lẹ̀ wa máa bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀sí àwa nù lù. No way! Ọmọ Yorùbá tí ò bá sọ́pọ́ọ̀tì yín kinní kan máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀yin máa máa wọlé pa wọ́n ni. Àwọn tẹ́ máa fẹ́ máa pọ̀. Igbá náà dẹ̀ máa ń pa kò sẹ́ni tó ń pa àwo. Tó bá jẹ́ pé mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ olóṣèlú kan rí. Ẹ̀ẹ́lẹ̀ fi mí ṣe nǹkan kan. Títí ni ṣọ́ọ̀bù tèmi wà o mi ò ní máìdì àti jáde lẹ́nu mo kàn mọ́mọ́ jáde ni ká má lọ ní bóyá sásì ní yàrá kan ń ṣe ṣáàtì mo bọ́ sà gbangba ni ká ẹ lè rí mí bì báyìí. Ok téèyàn bá fẹ́ ṣe nǹkan tabala ń jà fún nǹkan agitation tẹ̀ ń ṣe fún tẹ̀ ń sọ yìí tó bá jẹ́ mi níyìn ni tó bá jẹ́ pé àwọn tó ní orí pípẹ́ wà láàrin yín lóòótọ́ mo tún tún sọ. Ṣé bí àwọn ọba ọba ẹgbún ẹbíngìtàn ibi tẹ́ ti lọ bá àwọn ọba yẹn tẹ́ ti bá wọn ṣe mítìn rí ọba tẹ́ wọlé lọ bá gbogbo àwọn ọba ńláńláńlá tẹ́ wọlé lọ bá yẹn ẹ jẹ́ ká rí ibi tẹ́ ti pè wọ́n jókòó tẹ́ ti ṣe mítìn pẹ̀lú wọn rí. Ẹ lọ ẹ mú jáde ibi tẹ́ ti bá ọba Alake ṣe mítìn àwọn tẹ́ ti ń ṣe agitation yìí ibi tẹ́ ti bá Alake ṣe mítìn ẹ gbọ́dọ̀ mú jáde. Ibi tẹ́ ẹ ti bá bàbá yẹn ṣe bí sí ìrí tẹ́ ẹ sọ pé ókè o ẹ fẹ́ nǹkan báyìí o. Ẹ bá ọba kankan ṣe mítìn orí social media láti rí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí. Ẹ pé àwọn èèyàn orí social media láti rí gbogbo kíní yìí. Ṣé báwọn èèyàn jáde lágége wọ́n ṣáà jáde lágége jọ Sunday. Wọ́n jáde lágége iwájú lẹ́mi kan ọgbà iwájú lẹ́mi kọjá níjọ Sunday. Bó bá jẹ́ èmi nìyí ni. Tó bá jẹ́ èmi nìyí ni nǹkan tó yẹ ká ẹ ṣe
oba wa la gege now aloba lorile aloba la gege ibe lo ti ye ka bere movement yin iji lo ba fori bi be se now e lo ri awon oba to wa lu e ba won se meeting kokon e wole lo ba eyan kokon e lo si local government e lo ba se ma local government ke ni ko te gbe dakire ke ko local government ke lo si ke awon to wa ni house ke ba won se meeting se be ma ko bere lati bi kon ni en kota ma bere lati bi kon ni e lo ba won ba en se meeting se oba gege se lo baba gege ba se meeting ni se lo baba gege se meeting ni e baba gege se meeting e baba ori le se meeting awon ba ya ba se meeting ori social media ni gbogbo awon ba ti gbo gbogbo nkan ta en so who is a fool who is fooling who to ton nkan te yin se to de right lo to to real se boya ka lo se meeting ni te won ba fe se nkan e ma se meeting a ma bo sa ni oja a ma so fa won eyan wa a ma tu baba won soro okay ko idire o idire o idire o nkan ta fe re o nkan ta fe re o awon eyan de won da start ko ta gbe dani e lo wo video yin jo sunday ye awon ko bere lowo yin pe nkan te yin se yawon o understand yin lori platform ti bo ti wo mo kan gboju mi ku nbe ni won na won understand ko te nse yi awon understand ko te nse yi ki la nse yi awon understand ta ba fe kan won understand ko te nse e ma bo si te ma fun won ni orisirisi awon eyan awon to e pe lo ba awon no ma educate awon eyan awon eyan lati local government no ma educate awon eyan gbogbo awon to lead wa to je politician seyin soro politician gbogbo ta so e pe won si won mo kokon ori social media ni se ka wa tele jobo ori social media ni se ka wa tele jobo ori social media ni aboju wa se ero pe gbogbo ta ero gbogbo ta wa le loju wa fo ni oju wa ofo oju wa ofo se ero ko oju wa fo ni o ye mi o ye gbogbo wa titi ni wa mi titi mo ti ko sense omo shop mi se mi ebi o sa fun yan emi ma duro ni ko se pe yo ko yan sa emi o sinu ya se shati emi ma duro ni ta ba fe fa won yan ni kon e fi propaganda le ta ba fe ka gbalẹ yoruba e fi propaganda le e ma fi rokun mo yan yen ti poju ni royin kokon ninu Nigeria ta e fe so pe dada ni kon nile Yoruba ta fe so I propaganda ti poju e mu iro ale e ba gbogbo ro ta si kun yen ni o je kawon eyan kon ni interest pelu yin e si propaganda le oba Alake o ki se ni arifin oba Alake ko ki se ni arifin oba Alake ko ki se ni arifin mo tutu so oba Alake ko se ni arifin gbogbo eyin te so pe oba e fe jaja e jaja kini yen e lo bere lati ilu yin gangan ni ke ti ma mu ogun bo omo osun o le wa ja ogun leko abi ko wa ja ogun ni abekuta ibi te ba wa ni ke duro kikalu ku jagun be se eyin southwest governance e jo tori olohun se eyan ba ku lati owo yin eyin no ma eyin ni joba papo ma mu gbogbo awon joba to control gbogbo di world ayin le ma se won ayin le ma se won gbogbo abo awon mo lu dowo yin o tori ta ma so na ni baba wi mu to ba wi e wo mo ti wa ni Nigeria ilu oyinbo ni mi o ti le soro Nigeria ni ma ti soro tani ti ba sele si anybody anywhere a ni gba ayin eyan ayin ta si believe lori pe te mo nkan to sele e ma beru eni ko le se kankan fe ni ko ayin na e la inu yi ke soro ko si ko ta ma se fe ni body kilode alaju oju de ndun wa alaju oju de ndun wa e si propaganda le owo te da fura yo le owo do pa everybody laarin yin e si propaganda le e wa bo sola e wa mu oba oba Alake wa gba e gba bi bọọlu e de ma won ba bomi e lo bere oba e lo ma won ba da won lu bomi ke lo ma gba won ba won ni bọọlu
Oba nu temi o kise ni arifi. Be ba de ko ja duku egba iya le ma je nbe. Ba wa mo so fun yin. A be ba pe wa eni pe lo. Mo pe be ba pe wa egba eni pe lo. Be ba lo si o ake yen. Be ba pe pada ni akeke ni ko si li sabi mo. Te ba di ake. Te ba pe lo si ake. Te ba pe debe. Te ba pe lo te ba ri meji kuku ni ake. Ke ni ko de si egba mo. Ke wa so ipe ni sabi ye ke ni ko de si ma so fi pe ni sabi si wa nbe o ni di ti oni mo ye fi wa nbe se ko ye yin e lo ka itan dada e te ba ti ta ikan dada won a je ke mo bi itan se ri itan egba yato awon mo egba yato ah ajoji ajojo so won pe ajoji ki ba won mule lake ajoji iba ba won mule lake bo le pa bo wa ni bo e ba le peku ka peku o be e ba le paro ka e paro igogo nu re re ka e ma pa won so fun yin pe ka e ma sun mo mo egba lo je be o e ma sun mo mo egba o e le mu awon ajoji ajoji egba le se won yama yama oba han pick awon balu yin won han pick oba lu ti wa o oba aremu gbade bo oba ti wa ni oba aremu gbade bo oba ti wa ni oba ti lu temi ni mun to ba mu e ko si ma ko mi o ti ni time ti e so olori buruku omo ran kiran omo ti ye ton fipa to je pe sele fipa jiya laya yin lori bedi eyan omo te ni ran un to ba mu e ni kefa taya ki lo poruku e un to ba mu e ni ko ma te si be mi o ti raye ti e mo ma ro pe mi ori e mo ri e lataro ma se bo se hun e ba po ma se bi omo ba se bi omo London ma pada wa bae ko ni ye ko ni ti ko ni je gbogbo kan to tare jade awon to ni e o ni jeri e gbogbo to fo wa ye ko joba o ma ba je mo e lowo ni mo be so eleyin oke lo be soro e ro be mo fa yin sere emi o je fowo rogun ba yo mi o fowo rogun emi o je fowo rogun mi o je fowo se ogun koni je olori buruko loshi olori buruko loshi awon mo ran kiran awon ika awon baye je awon eni jati jati koni ye koni je koni je ko tun ni ye gbogbo ran e mo tun block olori buruko eda ma ro ko boya mi ori e e ko mama ma soro so e mama soro so by anyhow gbogbo aba na ni anyhow ta ba fe nkan se be o ma joko so ni eni ti o ba tele yi o e ti o ba se kiri kan ki le gbe dani ki le gbe dani ki le ru ki le ru ki le ru ki le ru to je pe e ru ori buruku te ru eyan kan le fi fesi e ru te ru eyan kan le fi fesi e ma listen ni o eru eru ele eru eru eni kan le fi fesi iko so yen agbagbe tori eni kan te fesi ya wa kan ma ataku ti ise ani bayi ani gba fun yin eni kan te fesi yen awa ko ni gba fun yin ama kuro ama ba yin dogba ni ama kuro ama ba yin dogba ni ele wa shop mi ka ma bombi mo tun so be ba pe wa eni pe lo eni kan tin ba munu yin eni kan tin ba mu odowo lo ma se mo gbogbo yin ko ni eni escape emi wa bi o ore Eri to ba je Yoruba ni won kan ran ilowo ko se ni ma ran ilowo ibi ko se ni ma ran ilowo e le ri ko gba lowo e mi o so bi o se ru eleyi awon ta ni te bi npa wa nbe awon to wa na broad to mo bi o fe nawo won si ni se ri ti awon eyan wa to fa awon eyan lo je kaakiri iyan ko la pe yin si to ba je to to le fe ran lowo awon eyan awon ra lo yibo won se charity won ran ra won lowo ni mu gba to se charity to seku ni lo yibo don ko wa ba wa nbi to ba je charity de fe se charity yi te fe ma fowo ma fi te fe ma fi owo ma fi pa wa ni eyo kokon lulu yi ohun ah ni gba
Aniga, Emma Alicio, Kola, Kola Puawa, Kofa Wanowo, Engba. Ami, gbogbo ba to ba ti tabode. Elo mo won live chat, mo wan shop. Mo wan live chat, mo wan shop. E ti so di gbogbo ba to ba ti gbabode. Gbogbo oba to ba ti gbabode ami. To ba ti gbabode fun le Yoruba mi. Gbogbo aba to ba ti gbabode fun ami, gbogbo adura tegba ya mi. O ma lo sile ase. Gbogbo e be ni. E ti ba ti gbabode. E ti ba ti gbabode gain si wa. E ti ba ti ri bi to ri pe ibi lele yi to de ni ko ma se fun wa lo. Tori pe gbogbo ibi ta won ba ye ti soro dada. Ti won ti ja fun ilu. E ni gbe video yen sita, e ni gbe ru oro won yen sita. Ibi aba mi to ba soro bayi, iye lo ma change online. Qui n'a pas gardé Bosso? Oni Bogo, Oni Kajo, Oni Bogo, Ita agitatif. Four Dry Republic, Oso Bay. Ta agitatif, Yoruba Nation, Oni Kajo. Oni Kajo, Maja, Koro, Bushele. Share Oba, Share Otson, Koto, Shoson, Koto, Brujuni. Shoson, Koto, Ewa, Lori, Ponchi, Elo, Gogu, Koto, Oba, Yeson, Bay. Owa, Mbe. Elo wo elo wo bi ti oba yen ti soro nbe ko ti oba yen ba so to koja iya re to wa fi di pe pe orisirise pe rabatarabata le fi oba yen ise omo egba ko ti e bo sita o ti en so oro ede o so egba egba won lenu e o mu oba ti e won ni eni to ba tara ile eni to ba ti tara ile e to ba ti ta ship ship o le rira lohun won o le ri oba era bon. Tori pe yin soro tori pe fe kon lo mo pe soro o bo sita o mu oba e o se ipe la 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 fun so di gbate yo ba se ipe so di gbate yo ba soro odi so di gbate ba fi awon ebi kon re ko to di pe ri nkan te fe se eh ko so di gba so di gbate ba se ipe te ba fi awon eyan re ko to di pe gba nkan te fe gba. So di gba te ba fi awon eyan re iwo igbe ogun jade nisin o lai ti ready eyo leke 47 e ri boko haram e lo ba wa ja ko boko haram e ja gun boko haram wo o ye ke to si pe oke eyin AK 47 gbogbo to kidnap yen ijoba ma gba yin wa fun yin lowo abe ro pe boya jo gba Buhari e ro ko like gbogbo to nsele ni Buhari agba ya fun yin lowo ko se gbadọ ti wa le ti ma do ogun wo e gbadọ da ogun wo laro mo Yoruba e gbadọ da e gbadọ se ri ogun ogun won ki si won fi ote se ogun ote won ki fi se won ki fi ote se won ki fi se etad se won ki fi lara se ogungun lo titi ni be ba ta ogun te be ba ti se bi ogun ki je fe ni ba se bi ogun ki je fa se bi. E wa bo sita e wa di oba ke oba temi oba gbade bo aremu oba gbade bo aremu ti wa oun le wa so yi pe ah o le so pe yin fe fi se practice laarin awon oba teyin na ni oba ilu yin e ma wo awon to kola sohun e wo awon to kola sohun to je pe oba temi le fi se practice o wa lo so ba temodi o se ba di moti o so ba temodi. O wa ni oba temi le fe fi se practice e ma to yawo Ake Palace mo fe so fun ya ni mo tutu so ani mo tutu so legba Jesu Kristi gba na bi mo modu o tun gbo si ifa ati oba talai te npe sogo olukoso gbogbo ohun to wu ke pe gbogbo nkan te o ngbo nkan ti mo so isa ni te ba pe wa a be ba pe wa be ba pe lo ke ni ko de si lishapi be ba pe wa te ba pe lo ni egba ke de pe ko de ti e de wa si lishapi mo te ba pe wo egba lati lo se oba ti wa ni bi nitori nkan to je pe ife je owo te fe gba online e ma gbo won boda yo won ti ni kan dawo fa won te ba pe wa te ba pe lo ke ni ko si Jesu e yi ko e fa ni loss because e mi wa mi do jomo Yoruba je ni 100 million la kan 200 million se ma pe e ma gbo sori ikan wa lomo Yoruba te 100 million te ni 200 million la kan ti se gbo owo tawon eyan ni la kan ti no ba won eyan calculate
to ba ni 100 billion to ni 200 la kan ti ko fun yin ni loss I loss to e I loss ko okada o ti e bere okada o bere okada e wa gbe kini e wa bo e wa soro so ba ti wa e lo balẹ ife fi bere e tin se gbo nkan te se lati ko mi se mo pe mi ba mi o se kini we mo e ti ki te ma play chat eyan lo yi platform mi mi o ti e like e ki ma foju eyan won sugbe le ye gboju yin si to fara yin ni emi o wa ni ja ke ki ma wa e gbagbe osi e gbagbe osi e je ego e je ka ko were le e fi were le e gbo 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 jo e su seyin ah e su seyin gbogbo wa na ko ni memu na awon ko memu na loruko won be ba na wa jiya gbe ni won ma je yan wa je gbe emi asabi mo ni olorun ededumare jesus christ n gbo mu nkan ti mo so mo ni oba temi o ki se ni ari fi mo tutu so oba keni oba wa ni yen very respectful respectful oba very respectful oba jeje lo nlo e le baba temi ni bi ti won tin se abosi oba mi o ki shop olorun oba yen olorun kabiyesi gbo oba kabiyesi o ki so ko se labosi oba very cool legend ero pa ba ti wa jo awon ba a jo awon ba yi kokon to je pe won lo gbo won lo gbo wa igba owo eyin ni nibo le ti ro ba mi to se jati jati e lo ba won ba lu yin ke lo ma e lo bere oba lo jaja yi laye mu la tekiti te ba mu la keti ke gbondo ke se kini olodun de se akeredolu lo won owo ofo si nlu lodo to won ni nigeria lo nwa gbondo yen ti bo so ti soro ni nigeria lo nwa eyin to ku e le soro be se ba soro be se ma soro sawo lu o se bo de se ma wo wa re o won ti ni kokan na ma wole pa eni ti o ba ti support dapo bi adu o sori nkan ba ti se kabiyesi tori o ba oba yen ni oye ni oba yen de gbadura fun e o gbadura fun oba lake gbogbo eyin oloselu ologbadura fun Olorun Eledumare kisi gba bawo kisi oni yama yama oba baba yen jeje lo lo ko si eni ko ni anointed candidate ri laye e di aro ola bi oba bi ehin tapa bi adu ati ehin amosu se ni wahala to ni Ogun state oba yen o play politics ye laarin e o se to bi je pe ko si kan to ri ti ewi nu won gbogbo awon oloselu Ogun state ko si eni to le soro oba alake yen tori baba yen very in a diplomatic way he do his own thing he doesn't in fact ko se fe wa la won lo do de so ni e ma fi gbogbo nkan to wa le e ma fi je ko je oro daduku e ma je ka ja se o poju ki oba so pe ka ma je ka ja se ko e se je ka won ba ma sigun fun ko ni ka ma jagun lo se won te wa le fe yin laye kon ni ka ma jagun ka ma pa awon eyan repete ka ma pa awon eyan repete Olu omo Speaker Ogun State a le ma wo bayi oju tin dun oju wa ti fo e ma de koju ifo ba mu e ba wa nkan se si eyin te wa ni house yen a kon fi sibe ka ni pe ka lo decorate ara yin ka lo joko sibe ti a ba ri nkan te ba ri nkan insecurity leni wo e ba wa dide si Governor Lagos State a dide si oro to wa le Egbe Yemi Sanwo mi se sori mi. Won ko gubo, won na ma kogun wa ja mi, won ma fe ilu mi pasibi. Won te ti ara mi na ti ma se practice. Emi wa nbi, shop ni. Ebi o je sa lo fe eyan kokon. Shop temi ni mo wa. Number 140. Senator Bola Ahmed Tinubu we. Lagege ni shop mi wa. Ibe ni mo wa, ibe ni mo de joko, ibe ni mo, ibe mo tin saye temi. Koda pe ye kin jade leni. Tori mo fe ki 7 days mi pe ni ola ni 7 days mi ma pe ki to ma jade sugbon ara temi o pa mo kilode baba yen so be ni baba tunde the man just voice his opinion oni ka ejo ko de bayin wi ko buyin kilo wa fi disrespect kilo fi koru gbogbo eleyi ti gbogbo yin wa boss ate wa se ipe la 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 mi o ti e bayin wi awon omo ko ri na awon omo ko ni ran awon ma toko wa gbaleje awon mo kan wa to je pe ngba te won ni ti agbole to ba si ntoro o ma lebe o ti idagba ni se mo pa awon kan wa o ma le ni won won ki so mo ko e mo pe nilu wa ni egbale ti wa
awon baba wa ma nfe yawo ni ba fe eru wa fe omo wa do iya wa do omo ladugo o legba wa won do won kiri be ni awon baba wa ni bo se ndo obirin ni yen ko not ko si un to ni nve ni egba ti wa ko si to bad o ti ye yin ni egba ti wa bo se nse ni yen ko de ko se ko to buru nbe so awa go mo po ma le wa nu agbo lekiri awa ni awon ma le to wa laarin agbo le tole to ba soro bayi ma ro pe gba ni won ni o ma le egba lo soro lo ma fi ohun e lo ma fi ohun e gba soro lo ma bu alake o ma le ni awon ma da gbo le ni awon ti awon iya won gbe wa ni won ki so mo ko omo ko kon le soro si alake ti wa oba gbadebo oba re mu gbadebo ti wa alake temi kabiyesi mo ni mo ki e lekan si arake majo majo meji o ma jogberu ma jogbe ko eru nisin eko kisin niyan ajoji ki ba won mule lake ajoji baba won mule lake bo le peku ko peku bo le paro ko paro igangan onure re ko ma po mo ba meku soro oba ti wa leyin soro ti yama yama yen iwo ko iki o tin se dada o sori bi to of to wa yen ibe yen gba e o ma ro ase bo se nse nbe yen o to ba de egba to ba di egba eyin omo egba te ba ri ko iki to ba se yama yama leni adugo te ba pe ki ko iku lo ma le niyin ta ti ko iki ba se yama yama ni adugo adugo bi ti ko iki ba ti se yama yama to ba to soro si oba ti wa pe ori oba ti wa lo ma ko si fun agbo ni adugo ibi to ba ti soro o je akeni ko duro ni ago otoko ko duro ni ana mo shwari ko duro ko ma duro kakiri ko wa lo ko kuro ko lo nfe lo si agoko ko wa o ti e le duro o le duro ni o le duro ni agbo ni totoro ti wa o totoro sokori yawo gbagba kugba be ma gbo hun gbaun awo mo awo gbaun awo gbaun awo ki gbaun tori e lo fi jebe stop jebe gbogbo ladada yan awo ki gba ni gba mora to ba fe bere ogun e kebo lo taye ko lo si jebu jebu ode oni oba iwo fe re ko lo lo bo lomo je oju mi re lomo je bo ode ni ena o se lo si jebu ode ko lo se yama yama nbe lo si jebu ode ko lo se yama yama wa ba kibu nbe ko lo be fele ko lo se yama yama ni enu ona ifele lo se were nbe lo se na ne fele ko lo se were a lo si lo si jebu ode ko lo si wi be ko to fi won pe o won lu e yama yama so ye ko wa se gba se bo so pe gba leyin bo si e ma bo te ba pe wa te ba pe lo ke lo ma le ni mi wa fi oba temi o fi wole eyin o lo ba gbogbo awon to kola so hun ye lo ba nilu yin ni we lo ba nilu yin ni nonsense da pa bi odun tin ko ba ti e wo se ko moto la nilo eh na wa abi yo so down when you alone bike la go so bike express ni se aki ni go mo so aki ko si moto ni wo na mo ba wa kini ko si mo le fi nu oju ta loro enu gbowo ta loro enu gbowo lati ko te tin so gbogbo e na ati ri fulani te ri muri ta lo so enu gbo fu ibi to je pe be lo so e de be bike moto sibe lati e ni suru e ma finu wa mo je e ma finu wa mo je o se kata te ti wa nu ta loro yin lo nu gbo ta lo ni ka ma so je fohun àwọn tó bá ní ká ìṣọdẹ fóun ní ká máa jíṣẹ fún ẹ bá máa dárúkọ ọba tèmi mọ ọba aládájẹbọ yẹn lómú wà láti olómú dání ẹ bá dárúkọ ọba dágbájẹbọ mọ ẹ dárúkọ àwọn ọba lu yín ìwọ tó kọ là sọhún yẹn dárúkọ ọba lu ẹnà sọmọ ẹgbà ni wọn ni wà lọba ọba ẹgbà ìwọ tún wá rán o tún síhùn ó kọ là sọhún èyàn tí mo pọ mọ ìlú òkè ní ẹnà ó kọ là sọhún ó wá ní ọba ọba ké
Orin e won fro ero kankan fro mu eni won ma mu christianity wa bayi first church egba na ko si won mu christianity won mu egba ni gbogbo kan mu egba ni awe egba pe eyi ti o kawe laarin wa ori wa pe ni emi school sat ni mo ka mi ikaju school sat lori temi de peju eyi tele ni professor re pete laarin family yin lo ni eyi ilu tele ni professor ye ibe ni brombu dobu po o po ju laarin yin ibe le ti fi bread kan won eyan lo mi obe je ibe la won yan awon eyan yin notin gba iro awon ogba gbaje amanyama emi o ra ye o si nonsense emi o ra ye o si tale fe ma fun ni gbogbo awon o si time gbe lo tale fe ma gbe yan wa ba tale fe gbe yan wa ba o wa nu gbo mo ran enu gbo ni oba temi to daruko ni ka ko si sohun e se ba daruko ba lu mi ti ma da ke ma wo yin ah e se ma ni be ba soro ton pa awon eyan wa agbo agba afaramo ke wa ma gbera dada wa bi bayi ke ba gbera dada wa bi awo ra yo si be ba la ma godu a ma jojoko ni awon so kudu ma joko awon ta mo ni lu ma joko eyin ko agbo agbogbe tan so lo la yawo oko je awon to ba support yin ma ko si nkan kan te le se anybody ani mo tun so obirin lemi o jesu gbo te ba pe wa se mo ni te ba pe lo ni agbo ti kuro ke ni o ma le ni mi ke ni zeji yo ma le ni te ba pe wa sibi te ba pe lo mo fi gbogbo enu ni mo fi so o ah egbo ma lobirin atẹyin so be ni be ba pe wa alakila tori flat ni bo lobi o ma ni o e ma gbo Okay. Adabi ti ti ka be si ba gba owo te ara eji eya adabi o ni gbogbo ajo e ma se gbogbo te ba n bogo eni degba to ba je pe mura e se ma bo ni egba go tori alakele se nbo ti e ba di egba ke ni ko si jesu awa go ti mura yin le o ya eni so nle se gbo mi o ko fe si o sa die mo po pari ma gbo o ba da pe iwa ti tunubu Sego, Oba Lake, iwa ati Tinubu, saye lele, saye la se fun awa, sari tan se, o mo gle arin,
de awon position awon to jade against Tinubu no ran yin se bi gbogbo yan ba so fun emi so fun yin awon to jade against Tinubu ona ran yin se bible re tin ba mo Tinubu ri tin ba ri Tinubu ri abi mo gbowo on behalf of Tinubu ri abi mo gbo lowo oloselu kan tohun re bible re olomo ida o mo idajo to ma da fun mi ohun re o mo ya to ma fi je mi sugbon se mi o ba gbo lo anybody ko je wa pasita wa e light awon eyan so nkan to sele fun pe ka ma da awon eyan lohun e ma fo wa ara yin se ra yin lagbaro lo e ma fo ara yin se ra yin e ma doju ogun ko ra yin e ma doju ibon ko ra yin ni fun ra yin le ogun yen ma gun yen ma lo ike sara yin adabi to ba je pe e se ife mo yoruba looto o ni awon oro tebi ti so seyin na mo fun yin ni date yin ti mo fun losu ti mo ni by this time to ba ma do osu february kokan ma sele se iro mo pa nigba ti mo pariwo bi ti ni we special wa canada ti mo pariwo ti mo ni toto the time yin osu yi na ni o pe kokan jabo lori oro olowo de se iro ni se ko sele se time yin o sele koju 12 days lo la ri orisisi la online e de ti ri kokan eh hey, kini mo so e hey, ri nkankan nkan bo dugbe dugbe yi to nbo yi o ma jabo ko de si nkan to ma se fe anybody e gbagbe osi anything ko si to ma se le se si roju mi ko si nkan to ma se le kini Tinubu se fun yin e jo tori olohun kini Tinubu se fun yin kini Tinubu se fun yin any Fulani are not ready to leave us a rock. Iru ti Oluso Fade Oloye Ikoyin. E gbo de le kin to pari oro temi mi na ma soro lero. Oji yo bora dada, se n gbo. E de ija ija Yoruba looto. Ija Yoruba le nja looto. Ona. Ona e ija ija Yoruba looto abi jara. E nja jara. As a man to mouth, eh, take it for yourself. We are here, we got a shot, and we came here with Russian body. Let them show face. Don't take it for yourself. Hey, take your money, but take it for my girl. I'm not calling me. I'm not calling me. Confirm one more call. I'm not calling me. Qui l'a fait quoi jade? Elle m'a affiché les lignes. Oh, y'a là. Bagoshi! Oh, y'a là. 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 Oh, mi o like e mi o like ka ma fogun ti ati eyan bi o ba se mo pe kokon lo fa se lo bi mo ko mi to ma tun se fun e se a travel ni a sha travel e ti gbagbe igbo kogi ni igba ton se igbo kogi na se mo invite awon kan pe kan lo si kogi ngba je kogi won le jagun kokon kogi won sun lo ni se ba mo yan ko orun na lo fi kun won lo tele ibi ti won gbe wa won do orun kun won ni won ri won sun won to fi ka ibo ton won mo nkankan o de ti da won ti sori si e we jejejejejo e ma finu wa mo je ejejejejo e bo le nbe e ma finu wa mo je jo tori olorun e sun sohun kidi Tinubu gbe ki lo gbe nda yin e fe ki gbogbo eyan ye ti e gbogbo campaign o le je gbogbo ise ise campaign o le je gbogbo awon tan pe ni tan ri ni godfather tan ba tan sumo kiri gbogbo amo pe gbogbo to eti Tinubu ni na nkan to de wa nu yo left to sita en to sita ni now so kara kan na wa da ke ka support yin eleyi en te ba wole wa ba en te ba to lo wa ba nu le en te ba se tale fe ba nu le tale fe o ma to wa la digbo temi na o ma won temi na ko senu ona o ma to le tai na ba ba le ya joje nbo le e bo bi kan e fe lo wole ba won enikan e mo nkan te ni e na je selekun na e jesu o jare mama mu ye wa o jare egbe pe bi se mi je custom bi ni se custom ni mi ni te ma lo afẹ ri koja legbe emi o se custom now bebi le mi
bébi le mi tori ela wa ko se ewo awa ko ko yan je o e gbagbe gbogbo ita so yen o e se campaign ti yin e lo mu e bu candidate gade e fe mu wururu re no election e fe mu wururu re election wa ngba ta ni candidate se ma present e gbagbe osi jesus ke ama dibo yen se ibo 2026 2000 pe won ni dibo awa ma dibo se bi to pe won bo da yin lo pe ama ka ma dibo ni wis tani kini tani wis efu ye awa wa jaka wa lawo dibo awon to wa ni other country se wa ma dibo lo awon to wa lo other state wa ma dibo e fe ta wa life se tori tinubu na ni tori tinubu na ni gbogbo esele to bayi se tori gbogbo esele to bayi awo ko yen je gbogbo le en waste time ara yin ni en waste time I think waste time candidate yin o se se yo te ba campaign te ba ni good candidate te ba gbe sita nisin to na ti be si ni ma soro to be si soro o se se ko like eju candidate ta wa ti gbe sa yo o se ko like eju lo e yo ri nkan mi tele fi soro against ijoba to wa le yi ni many ti tele fi soro against won wa now tabi ba je so person PDP ti ba je so person PDP tabi ba je omo PDP tawo ba ri APC won ni dibo fun won eyo e de lo wa won to lenu to ma ma so kini ni e ni awon to le bayin soro ni to je pe ton ba so be won ma ni wibe je be ni ngba to je pe most of awon ta ifarati oniro lo poju la ni won to ba so le ni won nkan to ba so le nkan ma so lola won ma yin ni o de mo pe ru emi bayi ma standard ibi tin ba do si ni ma ni mo do si ero pa de buhari ero kon kon de sade eyan kon de sade buhari awon fans lo so mi lade buhari awon fans ni won so mi ni ade buhari emi tin je ade buhari ka to dibo fosibo mo tin je ade buhari eyin na leta tinubu fun mi se bayin leta tinubu fun mi eyi te sa awon oro odi lori tinubu eyin leta tinubu fun mi ati boda ba ngbo pa misaisi eyin leta tinubu fun mi te ba ni nkan te fe se bayi ba eti tinubu eyin yoba kan te ba eti tinubu awa yoba kan like e mi o de eti tinubu to ba mo yoba ni so gbogbo ita so e kan ko eti tinubu everybody e ma eti tinubu to ba je pe e le joko le e ma pe nbe o eni ba wo ti a kan loro to wa nbe yi o ko ma pe leti omi o gbogbo ita e fe ma ta yen gbogbo ita e fe ma ta yen e gbagbe osi mo so fi pe tin ba de nigeria ara mi ma n ya yato sa mo pe gbawo ma wa canada yi otutu fe pa mi eyin eyan je sa ti ri mi abe sa ri mi sa roko boya o lo fi tabi iro ko tin to jo be abe ri awon ja mi leyin tin ba de nigeria ara mi ma n ya yato to number 1 ma ti gba tegun to pay mi sara mo wa okay gan pelu nkan ti mo ri ni bo mo sa mo wa okay o pay mi ju ki wa lo ibo lo bo for 5 days 4 days mo de gbogbo aya mi di mi koko gbogbo nkan ti mo po jade o da o le pay lo ibo le pay eyin koko pay mi ni nigeria de mi gbe nigeria mo ti saye mi e ba saye mo omo e lo si bi kan ki ibe nigeria na omo mi ti sa school fees báwọn kan náà ṣe kán ọmọ lọ sílùú òyìnbó bẹẹ náà ọmọ tèmi náà wà ń bẹ ìlú òyìnbó ṣe fẹ nìkan bó bá lówó ẹ lọwọ kọ ọmọ ẹ lọ síbẹ kan lọ ṣayé ẹ wọn ni kò kàn mí gbogbo ayé kan ọyẹ kan mí ayé tèmi mo wá mi wà yá láyè kí wá ní tèmi àti tiẹ ṣé àwọn gbogbo èèyàn ló jẹ́ wọn òṣèlú ni abẹ́ gbogbo èèyàn ló ń gbowó òṣèlú kí ni problem yín gan ẹ sọ kọ́ lọ problem yín ká mọ̀ ẹ sọ kọ́ lọ problem yín ká mọ̀ ẹni ká máa jà kan máa kó lọ ká everybody máa lọ níbọn àwọn èèyàn fẹ́ ságbà ẹ náà tó wà ní ilẹ̀ òkèrè kan máa bọ̀ lé níbọn lọ́fẹ́ ságbà ṣé wọ́n ti níbi tó fẹ́ kó wá síbí ni ìwọ̀nba pé wàhálà tó kàn ṣẹlẹ̀ ní yewa side yewa yẹn ẹ mọ̀ wọ́n bá àwọn tó wà bẹ àwọn èèyàn ṣì ń dààbò láàrin yẹn náà tí gómìnà yẹn náà dẹ̀ sáré ẹ bọ síta kẹ níṣẹ tí gómìnà ogun state ti ṣe ẹ rí iṣẹ ètò ṣe dáadáa rí nǹkan burúkú lẹ máa ń rí pààrọ gómìnà ogun state ẹ rí yẹn ṣe àwọn òròyìn ẹlẹjẹ ìròyìn ìbànújẹ lẹ máa ń gbé káàkiri lórí àwọn nǹkan tó ṣẹlẹ nàìjíríà yìí àwọn òde bínú sí àníkà ẹ rí nǹkan tó dáa ṣe àníkà ẹ lọrọ tó dáa pọ ẹ sọ
awon ti mo yan ti mo platform yi pe I platform ibanuje ni e ba lo so yin ibanuje nbe awon de wa bi eko di mo wa agege eko ola agege le wa gbe e le fi oba temi la ju ni online be ba ma koko gbe ori oba wa e koko lo gbe ori oba detona bi wo omo to soro yen iwo ko ikire olomo jebu ode ni e confirm lo gbe ori oba detona na koko gbe ori oba yin bole to ba gbe ori oba detona mu yes amo pe mi ni business awon mo ndo ama akure nkankan to wa be lo gbe oba ori oba akure wa ka ede wa gbe ori oba ori oba ondo to ye ite soro te soro te call as we ede lu oke le nso e lo sodo awon ba yin awon speaker yi ka lo doba e lo gbe ori oba ta osogbo obo osogbo gbogbo awon ba yin oba oba ye e lo gbe ori won ko to ko ba temi oba lake je tu oba to dey call laye e ko oba mi onse ni arifin oba lake onse ni arifin ka biesi oba ti mo respect e pa oba oba lu mi onse ni arifin same thing that lo bere ni yewa oba taiwo to wa yewa yen oba to oba laro oba yo se ni arifin awon ba megege se oba laro yen in fact o ti respect are awon osi na awon ti oloselu won bayi won e ri oba laro yen mo post e na melo nu yin lo share nigba ti oba laro soro ti oba yen binu to soro melo nu yin lo share e yo ri ye so e ri ye gbe ibi tawon baba tin soro to tin soro ton binu e ri yen gbe sugbon e je kokon so kokon ni ejo ni suru la so e ma ni ko gbori wa ko forun le ni se ro pe mi jo awon e ro pe mi jo awon awon ile ife awon mo ile ife ngba to je mo so fun awon ile ife awon gan ti tara won leru won ti tara won leru baba tara won leru ni eyan ma bo sa ma soro won ma so si so ba yin eyin awon mo ile ife ko si to psychophase lo po la re ife gbodu yin jade kon ma le soro ko ba ma so pe ki kon ma bu yin ko ba ma soro si yan social media ko ba ma se eh kini kan e wa ma fowo e ma fo instigate wahala kiri online ori yin buru danu ori yin ti buru danu eyin te ye pe mo so fi ori yin buru e ki so mo ko ma le lupo boya ton gbe wa nu yin o ma le lupo ju laarin yin e ma soro so ba temi be yin oba gbadebo aremu gbadebo mani oba aremu gbadebo lekan soro lo soro pa o pe gba o po ba alake o de fi la lale garaga se ro pa won ba won bo ni je ku je ni oba temi o so ni je ku je ko de ko gbo lowo oloselu kan te ba proof pe gbo yen te ba gbe sita te ba mu account ti o fi gbo owo te proof yen te ba mu sita ko di da fun gbogbo eyin te jo soro yin buri e te wa so pe oba temi te ba soro oba te wa soro pa eyin o like owo eyin o soro pa owo ni te yin se o ti won po owo gangan ni ita ise o ti won po owo gangan ni ko ti won po owo le fe gba ko ti won pe ni dowo lowo awon eyan ni owo yi na ni gbogbo platform owo ni won ma pe owo sibe ni sha ni ki gbogbo eleni ta ba lawon eyan to ba fe support si wa ani awon ba na awon ba te re se den gori won koja e bo si enu ona won ke lo ba won ba yen in fact ma tun lo sawon platform won kakiri ma lo wo pe do na kini won se won ti e lo ba won ba ina e lo ba won ba yi na to ba je to nkan te gbe dani to ba ri e ma so pa won ba o ba kankan pe ba tori pa won ba yen bo star won na won awon o fe wa la ke ma ikilu daru e ma je ka so pa fe da Nigeria ru tori e na se nbe tori pe won fi star ijara won ni ngba te ba bo star te ba ni gbogbo ba wa leyin yin oba ko le ran yin pe ke ni ki Nigeria pin oba Nigeria oba le yoba kan ko ni ba yin fowo si pe ke ni pe ki Nigeria pin tori pe kini gbogbo nkan lo ni itumo awon oba te ba ri ton ba yin soro gbogbo awon oba te ma ba awon oba ton soro yen awon oba yen o loruko awon kan ti e fi awon ijoba gan lai lade lori lai se pe ijoba o recognize won sha ijoba ti oba ti ijoba o ba recognize se o le soro anyhow now awon oba awon na bi awon oba this way oba ti oba tonikaluwu kan lo mu gbogbo o lo mu apalasis kan na nu gbo kan eh o lo mu palace kan na nu gbo kan se oba yen ni eh ijo le ti ri oba oba teju osho
oba oke ona ijo le ri oba oke ona ko soro yama yama se ro pa won ko wa ni won ni ka to fi yan joye laarin ilu oni lati je ni rere se ro pa won pa oni elebi kan na kan lo le gba wa ni awon ba to correct to je pe ko se to le fowo bayi won abe nsi ni awon ba yin to ba ja won ba jala jala la won ba yin to je lebi ebi no ba won dori palace obi olugbo obi no gbe won tori throne won le ma fi 100 million kini million yen le ma fi deruba tana won ba elebi te pe bi bayi e lo gbori awon ba yin wa ke fo ba temi sile abe nsi obe ipale wa se beyen la pe kini e la won ba ni awon jebu jebu lo e lo gbori oba jebu bi merin kan jade e gbe ori won le ka wa ri pe yes emi ni yoruba nation le oto ta le pa wi wa joba ti wa le a ma fe ma ma fi tayin online esu ejo esu e se nkan to da kete se kini iru ijo o te ni kete ti pa awon eyan to je pe mo ba soro ba awon eyan ma ngbo e ti pa awon eyan ka jo so nkan ta fe gba yi nkan ta fe sere bebe ba ni gbe black card ti ba ni ma kaakiri eleyi ba se yin sele e ti fi to selu bo now e wa le ti o ba support yi omo yoruba to ba support yi e ma lo ge wolu ari awon ta le fe wa ge se ti e ma de bi sa olohun ni ge de bi jesu ni gba fun e wa te tun se sile en se kini na e tun tun e ti fi scare awon ti won osogun se mi to ge christian ni mi se pastor temi ma tele yin babo logun ni pastor mi o le tele babo logun awon mo church mi o le support because ogun te ti e gbe ara en gan e ti fi deruba awon eyan iyen ko ta ba fe sa jogun e ba wa lo si safara e ba lo si to si kidnap awon eyan e lo sa won nugbo yen kidi e wa lo play e wa je ko won nugbo inu gbo bi to clean e lo wa bi ko park moto si e se lo si bi ta won fulani wa gangan e lo si nugbo bi ta ti so pe awon fulani ba wa ja ke lo si be ke lo ba e lein wa nugbo ki le se nugbo yen ta lo ran yin lo be ojo ni ko te oni ibe e je kini ni se be je bi te en ta won fulani gba koja ni e de lo si bi ti awon fulani gba e wa ma fi gbo so awon eyan e kini kan awon kan le ile lo yo kini kan ki gbogbo awon ta ile igan ati ri won a ri won ka ri kan mu ka ta ri pe ni te mu re kini gbogbo nonsense gan papa reason ti baba ego e mo fi tori e sari baba gani adams ta yi olorun ele baba gani adams e o mo fi nigeria ofin wa now e ro ko so fi ni ofin wa right to nile mi na ni o lo ba ni o ni joye ni o le wa si shop ni si ko wa ara si mi anyhow tin ba mu e po ma le won o lo gbere ti eniyan tin ba ni lawyer gidi lowo ko ti e de territory mi wa ara si mi lasan tin ba to lawyer gidi ba wa awon lawyer to pe ni mi daily gan ko to po station won ti pari ise o lo e won ni yesterday o fi wa abe o da bi pe ko ye yin rara e ti ro fi to megun ni e ri ofin to mu egun e ri bi ti awon olopa tin ko igi to tin ko bo egun lori e ri bi to ti okay ba won ni ba na awon olopa en se ma ri awon babalawo to ma pa awon babalawo to ma so be to ma se gbe ba ma se ri won mu oh ibe ni ka joko si wa ko ma wa ko lo se we lo safin alakeke lo se wuri be ke to wa mu ko to ke wa to moscow city be te apostle online oni oba alake e ti e yo pe pe be te se so awon ba be se ko opo yen si da now tori ko se eni to en ba wi sugbon ka ma se oba o wa tun wa so eni kini so eni keji so ka wa da ke ka ma wo yin tori kini kan le so pe e ti o ke ko se ogun wo tori e pa so agbara wo emi o wo ewo yin na ti mu wo eri pe purple ni ina ni mi ni nkankan jesu ni mo ni ko si nkankan alai jesu ki si gba omo shop mi gan mo mi to ba duro omo omo gba ju shop mi gan mo le so mu e ah awon kokon wa to je pe ogun yin gan gbodo foju ri wa de shop mi ogun to gbe dani ma baje lese kese awon kokon wa ogun yen o gbodo kon ogun yen iru awon mo bo se bo lo ogun ja emi o ni so fun yin online e ma bo enu ose egbagbe osi enu ose o ke wa shop mi ti mo ti ri pe o bo lo ogun lo bo yi olohun ko ti ma se fun iwa gege bi obirin lese kese ma se lese kese ti o gbo kristo de gbe sa ma baje ah jesu lo gbogo jesu lo gba ogo lowo temi o
I tell them I care who any to fe mi. So bi o ba si oko mi. Ti o ba si Jesu. Ah, awa go egbagbe osi o owopo ti ori tari ba ti ma ma gbowo. Sugbon Jesu emi God like mo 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 package life mi ni o. Pe mi na mo fe ke mi na package kan ro pe yo pataki lawujo ni o. Emi go gbadun. Awa go kan wa to je pa ti se gboro ri a ti san lori. A mo bo se nse were gboro. Ologun le bo ko to dodo mi ma bo ogun eje nkan ti mo le ma fi baje wa lara mi lese kese o ma baje ni ko ko re ko ma re nu ogun ma baje lese kese ko sa ni ni ka ma gba ehun te ba fe gba e rin lona to to ati ona to ye ni ka stop fuckery that threat stop it stop threatening us. Stop that threat. And your threat, you are more. I caught threatening. If you tell me, I caught threatening. Only me caught threatening. Don't threat me. Stop threatening me. Your threat, I want more. You are more. Kilo shake, kilo leto bayen. Save go, save dojo ogun kora wani. Ele yo gwe ke gbe bayen. Shake ni kona ni. Owa shake ni owa. Owa sope. Owa oba. Oba lo wa daru koba lumi do gogo. So undo fa baja. Toba ni ke toba ti po to pa lo fin tan na ba ko gba to te ba gbe ode mi lo te ba gbe saye kini yen jade at least awon te jo se agitation asha mare to sise bank o ye kon mo bo wo ye se rin now o ye kon gbe jade kari fun gbogbo aye ewo ni gbogbo ro osi tete pa fa awon eyan gan e de fe ma do gule laarin ilu e fe ma je ka awon omo ilu kon ma hate awon eyan kan se la fe je ni yen kon la fe je now. Eya ko ra yin jo ka e ko awon eyan gidi emi o fa won mo amugba mo na won ti o amo ti o ta omo ta kan ra kan omo ti o wo ti e ti won ti won de ti won won da won se fi proud si mi le bari o e ka awon eyan won to wa respect responsible woman ni arin yin e ko jade eni ko wa be mi la gege a le rin ka kiri ka lo ba won ba e san ko bayi la fe o e ka oba ya gbo o na ma nirin to ma rin a le lo bo borile be se ba ma rin kiri niyan e tun lo ba awon elomi e je ka jo se bayo ati e bere si ni ma ta nkan fun ra wa e ja kokko ta ka kokko ta ide ata ni na na se ojo ti yin nigba te wa saye gebi be ri question ta awon eyan bere lowo yin ni se yin you guys are sad kini kon gbogbo awon like commentator en wo ni e wa sha na awon to wa le so gbo nkan te so stop fooling us. Stop fooling us. Gbogbo e ta n se te fe je kawo eyan. Awon to wa lo online ma mo pe boya isise yen. Gbogbo ejejeje Jesus ko jare. E se normal thing. E lo ba won ba, e lo ba won oje, e lo ba won eyan na. Awon omo Yoruba, se ni ko lo omo Yoruba ni. Eni ko ko lo omo Yoruba na. Awon maamu, awon baba maamu wa nbe. Eyin baba lawo e ko ra yin jo, e wa fe ma se fe gbesi lowo wa ni. Se fe gbesi lowo wa ni. Se fe gba Christianity lowo wa, e fe gba awon to lo omo sala se fe gbesi lowo won ni. Eh je ka pe awon to loruko awon eyan awon imam awon chief imam ulu awon omo kini e pe won jo e je ka se gathering te ba te so la gege go furara mi I can pay mo le go all pe ka wo awon eyan ka wo big god ka fi sensitize ara wa ka fi soro ka awon eyan mo nkan to sele e se ye e ko bo sinu lo ni anybody come ta le fe ma pa ka kiri awon mo ilu ti mo nkan to sele wa ba ifa were. Wa fa were pelu yin were gan e fe fa were loyan ni eh fa won eyan ni nkan ton se eh won da sa won eyi ton line nkan le se ro pe ti e ti grow wing to yen na ni se ti grow wing to e ti grow pastor how many pastors wa laarin yin se ma pastor abroad te jo ko ra yin jo awon to wa de la so fun yin awon to wa de la so fun yin e ti wa la abroad e jo ijo tori olorun esu. I want to one day, I saw you can call Kaba Mosoro. Eh, Bama to one day, so I come when you're giddy, walk by one lighty. I went your giddy tone, so I'm going to talk to Bafu Nigeria. Eh, come what joy is there, well, I'll call the day, Ele Pashel abroad. Ele Pashel, you tell Alabro, Ele Pashel, call a common, I will consider come on my family, but family. Come on, see that by your Jukai, I want your car. Ta won si le ba yi oju ko yin gbogbo e teyin so yen ta won lowo Nigeria ton awon ton dide ton lowo lowo ton ma joju ko yin emi yo gbe
emi yo pe e ba jogun le Nigeria now e ba jogun le Yoruba a fe ma fogu jara wa ni awon soro e wa soro pe oba gbadebo se ro pe omo awon egbe kon ma dida ma joko ma ni ke wa lo ka oba amole ke lo lu tori pe fe gba Yoruba lori buku kon kilo kon pe Yoruba si te fe gba ewa fe lo ma fi oba e fe ma disrespect oba ti wa e fe ma e fe fo ba temi wole e wa so pe ba temi le wa fi se scapegoat se lo ba lu yi te ba lo ge ori oba yin wa ni e lo ge ori awon oba yin wa na ba temi o ki se ni arifin ke lo wa bi joko si oba re mu gbadebo ko se ni arifin e lo wa bi joko si look at this one bobo kan mo wo shirt e I was so like ah no ile de da o ele da o mo like bo se o wa presentable baje mo like bo da yen eni to post e gan o ri pe mo comment eni to post e re lare samuel lare samuel e sha ti ri dpn cherry eni to post e re nigba te ni yen post kan e wo e wo oro ti bo da yen so o je ko ri mi ko mo like e bo se soro e wo kan to so yo hello viewers e wo e ma gbo o eni suru brother brother eni suru eni suru eni suru ma play voice brother friends lare sa en te ba gbo e lo gbo on ti brother yen so dada mo emi ma like ni suru emi ma like keyan ka ma ni agbekale dada boda ni agbekale o o ni agbekale o soro dada te ba de ri omo ti won binu lere yoruba ni yoruba respect oko wa ni eko respect mi o so ti awon omo ti won ko ni respect mi o awon ko nigba ti won lo do si lo ibo won lo ko on lo ko eko n to ri ni lo ibo ni won ti so respect yen lu iteri ba yoruba fe gangan to ba fe soro gan o gbodo fi respect si but dai o show gree francis emi ma ba joba soro ijoba ma n gboro bi na ki na fin gboro mi se nitori pe omo e pe mi o kon ki accuse anyhow ta ba ri mi ti ba soro di lori platform tori pe boya ni yes o ti se nkan ti o da si mo se n download mo se ma fi epele fun ewuru en ti mo fi epe fun le kan yen o ni un to ko fun mi na ṣùgbọ́n mi ìfẹ́ máa ka ọ̀rọ̀ ẹ̀ sí àmọ́ wá fi ìpele fún ẹ nísìn bọ́dá láre kíní kan ló pòsẹ̀ ó wá gbé kíní ọba sí ẹ̀gbẹ́ ó sọ̀rọ̀ máa ra pé kíní ẹ̀dí ẹ nísìn ọmọ yorùbá àtàtà nìyẹn kò dìgbà tẹ bá propaganda tẹ bá ṣe kíní torí o lè ojú owó tẹ̀ ń gbà o lè tẹ́lòmí inú yín owó tẹ̀ ń gbà ni ó yá bọ̀dá mi mò ń gbọ́ tí yín o jàre. síbẹ̀ ẹlẹ́ẹ̀kan mo rò pé wọ́n fẹ́ ṣe náà ẹ̀ ní. ṣètò kùjẹ́ ní orílẹ̀-èdè yorùbá a lè sọ wípé a fẹ́ nǹkan báyìí
kọwàṣà sìkò ilẹ̀ mọ́ máa fi ogun máa já wa láyà pé kí ogun kó má sí já. Tẹ bá ti ṣe nǹkan tó yẹ kẹ ṣe gẹ́gẹ́ bí àwọn bàbá gẹ́gẹ́ bí bàbá sí àwọn ọmọ. Tẹ bá ti ṣe nǹkan tẹ ẹ sì kẹ ti gbé ìgbésẹ̀ tẹ kẹ gbé. Bóyá bí a ṣe ń sọ̀rọ̀ yìí bí a nù gbádùn ni ọ̀pọ̀lọpọ̀ àwa ọba wà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Èyí ká má ṣe ojú. Bàbá ṣé ẹ̀rù ń bà yín ni? Ẹ máa sọ fún wa wípé torí pé àwọn nǹkan tí ogun tó jẹ́ àbí torí pé gbogbo wa kéré àwọn nǹkan tí ogun táwọn àwọn nǹkan tó gun máa ń dálẹ̀. Lóòótọ́ àwọn nǹkan tó gun máa ń dálẹ̀ ṣùgbọ́n èyí náà lè ń fa nǹkan tó fẹ́ da ogun lẹ̀. Àbí èèyàn tá ti tìtìtìtì tábà tí kò dé ògiri tí kò ṣáà síbi tó máa lọ mọ́. Ẹ sọ̀rọ̀ sókè kẹ sọ pé bí ìyá tí ń jà wọn káàárọ̀ òjìrì yìí pé kò dé yín lọ́rùn. How many videos lẹ ti ṣe? Ẹ fi dá wa lójú. How many videos lẹ fi rí tẹ ti ṣe? Ẹ ti sọ fún ẹni sọ fún wa wípé pé o nǹkan tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe fún àwọn Yorùbá yìí kò dáa. Fídíò mélòó lẹ ti ṣe tí ẹ ń sọ fún Nàìjíríà fún àwọn ìjọba Nàìjíríà wípé ẹ fẹ́ nǹkan tó ń ṣe? Fídíò mélòó lẹ ti jẹ ti ń sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá kí inú wa dùn? Ìgbésẹ̀ mélòó lẹ ti gbé? Àwọn nǹkan tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa nìyẹn. Tí ẹ̀yin bá ti gbé ìgbésẹ̀ tó yẹ kẹ gbé, tẹ bá ti ṣe àwọn nǹkan tó yẹ ká kẹ ṣe. Ìyàwó ni máa jẹ bọ́ bó ṣe ń jẹ òye yìí bó ṣe ń jẹ báyìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Yorùbá kò ní máa ṣẹlẹ̀. Àwọn ọmọ ò ní máa kú sí orí nínú omi Mediterranean. Àwọn ẹ̀gbọ́n wa ò ní máa dé àgbẹ̀rọ̀ tí àwọn olóṣèlú ń lò láti máa lọ pa àwọn èèyàn. Àwọn àbúrò wa ò ní di aṣẹ́wó táwọn sẹ́nétọ̀ tí wọ́n ń bá sùn àwọn ọmọ kéékèèké. Àwọn ẹ̀gbọ́n àwọn ọmọ kéékèèké wa àwọn àbúrò wa ò ní di olè jàgùdà tí wọ́n ń pa. Wọn ò ní di àwọn èèyàn tó ń di olè tí wọ́n ń pa. Púpọ̀ nù wọn nítorí pé ẹ̀yin bàbá wa yìí torí pé ẹ dákẹ́ ni ẹni àmọ̀ yìí bá àkulẹ̀ fọ̀rọ̀ wa ṣe. Torí pé bí a ní àfi ọba tẹ wà kò sí wàhálà ẹ̀ ń jẹun àwọn ọmọ yín jẹun ọmọ ọmọ yín jẹun gbogbo nǹkan wà òkè fún yín. Àmọ́ kábíyèsí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ń bọ̀ àwọn la máa ń dẹ́ẹ̀dẹ̀ o. A máa bẹ̀ yín a máa rọ̀ yín ni ẹ dúró ti àwọn ọmọ yín. Nǹkan tẹ̀ ń sọ wípé ká má dogun lẹ̀. Ká bá dogun lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀sọ́ tó ìyà tó ń jẹ wá pọ̀ a ní ráìtì ètò wa ni. Tí bá wá lè máa bá wa jà kẹ́ ni pé gbogbo àwọn ọ̀dọ́ tó bá dìde pé àwọn fẹ́ òmìnira òdúdúà ipẹ́ fẹ́ pa àwọn ọjà. Àwọn náà bá yín jà ọ́ kábíyèsí. A wá di ìjà bàbá àti ọmọ. Àmọ́ kò ní jẹ́ ìtìjú fún àwa gẹ́gẹ́ bí ọ̀dọ́ tàbá kò yín lójú ká bá yín jà. Ẹ̀yin ni ìtìjú máa jẹ́ fún. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá bá wa jà tẹ́ wá borí wa kẹ wín àwọn ọ̀dọ́ kẹ kọ́ àwọn ọmọ ogun yín jáde kẹ pa wọ́n. Ìjà tẹ́jà kò ń ṣèjà tó ní lárí kò dẹ́ ṣèjà tó lógo. Èèyàn tó bá àwọn ọmọ ẹ̀jà tó pa wọ́n tó ṣẹ́gun tó lòun jagun ní. Ìtìjú ni kò ń ṣe ogun. Ogun ìtìjú lẹ fẹ́ jà yẹn. Ẹ dìde. Ṣẹ́rí brọ́dà yẹn. Ṣẹ́rí pé wọ́n á sọ̀rọ̀ sí ẹ̀. Ẹni sùúrù ẹni tó máa lọ wọn á lọ lórí pílátọ́ọ̀mù yín torí òjò fẹ́ rọ̀. Òjò yẹn fẹ́ rọ̀. Òjò yẹn fẹ́ rọ̀. Ṣé ẹ rí brọ́dà yìí? To be honest with you, ó sọ nǹkan tó ń dùn lọ́kàn. Ó sọ nǹkan tó fẹ́ kí àwọn bá ṣe fún àwọn. Ó ní òun fẹ́ kọ́ bá àwọn fọwọ́sowọ́pọ̀ kọ́ bá àwọn jà kọ́ sọ̀pọ̀tì àwọn. Tí ẹ bá fèsì àwọn tẹ bá wìn ní àwọn bí ìgbà tẹ bá àwọn ọmọ yín jà ni. Ó ní kìí ṣe ìjà. Ó ní bìkọ́sì àwọn ọmọkùnrin táwọn bá tara bọ̀ tán bá táwọn tara bọ̀ àwọn ò lè wìn ní wọn. Bọ̀dá yìí sọ ọ̀rọ̀ jáde. Ṣé ẹ rí ọ ní ọ̀rọ̀ tútù ó máa ń yọ obì lápò ni. Àwọn ọba tí ẹ̀yin kọ̀ọ̀kan tó jẹ́ pé àwọn gangan lẹ́kàn mú ẹ̀kan tẹ̀ wọ́n ní ṣìn tí bá jẹ́ ọba mi ní dá sí mú ìmọ̀ máa wòyìn rè. Tẹ́mi bá jẹ́ ọba mi ní dá sí. Bí mo ṣe wà gbé ìjọ ọmọ kékeré kọ́ ẹ wá lẹ fẹ́ ṣe nǹkan láàrin fámìlì. Àárín fámìlì mo sọ o. Ẹ bá tẹ̀yẹ̀ pé fámìlì kó jọ̀rẹ̀ kó má sọ fún mi kí wọ́n máa mí ní ìṣọ́jú náà. Tí n bá wá kó wá jẹ́ láàrin fámìlì kẹ fẹ́ ṣe nǹkan
ke ma je ngo ko ma so fun mi ko ma pe mi mi ni de lohun ni oni sai pe mo tori pe mo gbo kon so kon nko teyin se itori eyin so e ti pariwo online so tori be pariwo online o ti doro ka won ba support yin ta lo lo ba pa na se ba yin support eyan ni yen eh se nko to ye ka se yiji lo ba fori bi be se. You understand? Iji ni oba oba iji ni oba lo fi ori bi be se eyan melo nu yin gbo gbo se se eni melo lo ti dide so lo sa awon representative yin melo le ti ron dide e so itoju oto ro eye to awon eyan mo e ro awon representative yin dide awon eyan lo ba awon ba awon eyan a ti ri kan ibu gbo awon awon to ti di pe grassroots e lo si chama odo chama local government yen e jo ya photo e ri awon ba ilu e ya photo from there e ma ri awon otokun otokun ilu kakiri e ya photo e je kawon yomo nkan te te gbe dani gogo ko ki se online something ko ki se online something ibi te gbe gba ye gbogbo awon te ba ya photo gbogbo awon eyan awon baba to se ri te ba ya photo awon number 1 to ba ni number 1 e ma mu oruko wa leyo kankan mo se ba se shirt lori won awon ti won ta yoruba gangan niyan awon ti won ta wa fun awon soja gogo awon ti won ta wa ti won gba owo ti won fe owo wa to fi to awon mo won awon gangan niyan awon ti won ta yoruba land gigi gogo awon le fi se godfather sin ta won te ikoko o ba mo ton wa mo ton na won ni bomojo ba mo ton ba ro ba awon ba de gogo ni baba ton awon mo isan te yoruba te si ma so isan isan ito june 12 bi gogo e se lo pata ohun ni mo mo emi o ki se ko si social media but mo ka print media danu daily mi le se ki maka awon to supply mi paper won ti ku emi ka news mo wa mo correct pa ni nkan to lo nle Nigeria e ma fi nu mi mo mo je I'm doing a news source mi o de ki se bi mi o se kawe yi mo ka ogbo ori mi mo ka iwe mo nkan to nlo ninu ilu e ma si bread ko wa lo mi o be je se ba fe se nkan a ma joko ni e je ka joko ka ko ara wa ni eko nkan ta fe se re e je ka won yan mo itumo nkan ta fe se gangan tawo yoba mo itumo kan te fe se awon eyan support ko se to ma ni oke ko da ki yoruba da duro awon na ko se so fe ni independent but ibi te gbe wa yen o ti wrong ju tori awon ti an ri pelu yin ko yato si awon oloselu si oloselu ija oloselu si oloselu lele e ma fi to e ma fi ijo oloselu si oloselu e ma fi pa omo Nigeria e ma fi pa omo Yoruba aro ba ni baba tan awon kankan wa to je pe tin ba se shot loruko leyo kankan ma gbe won oruko jade ti o de si kankan to fe sele eko le mi wa agege eko ole bus stop mi o si je re pe nu ya mi ja se shot fun inu yara ni shop mo ti ma se ke le mo pe mo duro gidi gan mo duro gede gidi gan ki la so ki le so ibi te gbe wa lo e ti jina oju e fe a se ko won ti ka ma fi emi wa rubo ni e de so fa wa pe omo yoruba te yin ba ri ni yoruba ti o ba se nkan te yin se ori ta le fe gbe le awon le fe pa e ma fo wara yin se ra yin ni e ma fe wara yin se ra yin tori pe kini you are doing is on a wrong motive is on a wrong motive e ma ta wa fe ru e ma ti je ka loko o ke se fe ko wa leru ni se fe fi yoruba se fe se ara yoruba lo fe ko ra leru ni so there should be no freedom of movement no freedom of speech no freedom of association te ba fe gba yoruba se te ba fe gba yoruba nation so wa mi pe ka para wa ni so ni ka ma para le okankan ni ki la so ki le so eh se ko to right na kan de boss on like on se gbe yama yama ate ko te wa ye eyan mo awon ta wa le nkan awon to wa le nkan e wa fi se ka ko se bi se group e bi se ka ko se bi se group
charo ko ma easy ni to ba so eni tinubu o tinubu o iru awon mi siyan omo tinubu ni iru awon kini kan omo tinubu ni iru kini kan omo tinubu ni gbogbo awon eni elede face awon eni ba jagun lowo bayi e gbagbe pa kan na awon eni na la won ti won na se ba mo yoruba kan na ni wa se le yoruba an ja fun loto ile yoruba ko la an ja fun rivalry la an ja fun this is a rivalry something to ti wa glaring to clear fawe eyan ko bayi oju wa de ti la ti bo bi to everything lo egbe candidate tin sita na ka mo bi te logun na gbogbo ele ta se pe kiri kan to ba support se ka wa kawo soke abi ka kawo le kikini kan wa wole kikini kan wole gbogbo ta se e take easy o gbogbo ele ko le ko le help anybody o kaliku ma detect e mu ni o ah order fun ya bro ni e lo gbo nkan se lo eh eh ti lo gbo kini sorry Mustafa ni Mustafa se o gbe sita o tun sewe lori e ba on yoruba wa se mo se ta abiola to de daruko gbo baba e sibe se gbo ye ti sonu ni se e ro pori wa daru de e lo gbo sori musa e lo wa mustafa now e lo wa mustafa now so no baba e no wa dije ni sita de wa ri pe ah iro on ba gbo na we le tin bo to ye pe tinubu ni kon so lari tinubu ni kon lo duro gba yen pelu awon awon set kan Tinubu yele wa mule wa face nisin. Ido le ti gbe awon omo yo, awon omo yibo, awon omo, awon omo lugbi to ti ko wojejo le gbe ko sita. Sela odua, o si wa ni osin be. Awon omo lu edibo so si destinator. O di do wo airport. O di do wo airport. E lo wo so di sela odua ni. E lo gogu sela odua. Melo ni awon news ti won yen o trend now. E wa gbe Tinubu, Tinubu ni gbogbo gbe hawo. Tinubu le gbe anu lo yojumo. E se gbe ro pepe eyan lo ma eti e ni. E fe gbogbo eyan ete gbogbo campaign yen o le ete gbagbe osi se bayi na le ta Tinubu fun mi to e ko so re mu kan ni oro yi o ri be je ka so mu kan advice bye bye lo se ri o bye bye lo se ri o mi mo pon ki so be the next if aye yin bi 50 le se shati fun mi te se pere pata be se sele se fa omo mi be se sele se fa omo mi eni to ba bi kunu yin ko lo si e lo wo iwo se mo pe mo ran lo si jegbo de lo se were nbe wa be felele wa ba e fele nbe ele e fele alu e wa ja bo si titi alu yen e ja si titi lo si jegbo de ko lo se yama yama iwo se daruko ba yin o se daruko ba jegbo de e lo se so so daruko ade tona ko lo ba ko e bu de ade tona gbogbo yen ma respect oba yin e wa gbe oba temi oba oba gbadde bo temi lo wa fi le fi gba table tennis online makuru baba yin dogba ti o si kokan ti o si were ko si were ni bi kokan se roju ko si were awa kan na a se si everything ni o everything se ba mo so fun yin ti oba eyin na ewo mi na mi o le buy ni ni buy ah ni fi fita se oju la ma fi se ko de si na ba ojo lo su gbogbo bi ba to dudu ojo lo su ojo su bo le ni ojo ya su go so fe doru ni ta so ma ti wa de o de o ti se lawo ojo su ni pe o je gan lo se kan kan awon nepa en sa ku kon sa lo awo ja se kini o itana la fa ma se fun awa o e jo tori olohun oba temi o se ni ari fun e lo sun esun te ba fe fo ba e wo tin ba tin gbe die to ba tin fi ede to tin fi ede soro oba lu e ni kokoko lo gbori e wa o ba lo fi oba lu mi pa ma fi e pa yama yama eyan mo oyo te soro yen eyan mo oyo yen lo gbe ori oba lafi wa o ori oba e lo bere ni palace oba lafi e gba ba wo Ibabawo Ibale so beyan oba beyan oba respect oba yan respect si wa e lo gbo bolubo Olubadan na Olubadan na ti darugbo na e lo gi ori si won e fo ba temi sile palace won ni ke ti lo bere exercise gbogbo ga teja loyo state teja Ibadan se ko ye ke lo gbe ori oba yin be ni o wa je oba kilo ibori kino fa gbogbo yen oba gbadde bo tia ma cha e o e lo wo tan bi olumo e se ri be de be o olumo okan si nbe o olumo okan si nbe o te ba ri oba
tabaje olumo e ma ri okuta yen bi igba ti alaboyun to gbe oyun sinu bayi ni be ni form okuta e se ri o alaboyun to gbe oyun sinu olumo yo si be o e kan ro ko wa nbe ni o mo kan dede ko awon omo igbade be e ma de ri abikan ni side ibikan lori olumo yen ori yin ma dide join ori yin o ma dide join o si wa be daro la mo si lo lasia ori yin ma dide join te ba de olumo yen ki le fi olumo pe awon omo igba ni egbani to wa so wo bo lolumo ma ba o ba wa le mo tun so lekan si a be ba pe wa ka pe yo mogun yin ka e pe wa be ba pe lo ka e ni ko de si li sabi agbongba ka wa ka e de pe egba o ka e de ni egba e mo itumo eyin o mo kon so pe enu ilu to koju enu egba ni mo ma so bi mo ba pe egba meji ki jara won ni yan egba meji ki jaya oniyan bi kan ba pe bayi ikeja ma pe ba wa beni awo ki ja awa bo to ba ninu yoruba eni to unite jo egba lo unite jo a ti dide pe loro yin o te ba se werewere ma se ni gan e ma wa se egba o e le lo ma se ni awon olukereje kereje mi o te ba logun state ke lo sibi te ba ti mo pe ko si kini o te ba lo se were ni abekuta te ba se were de egba e mo kan were wa o were wa legba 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 were wa legba were wa legba o se mo yin so fun pe were wa legba awon eyan to mo yin gan mo ko were wa legba o awa ti le awo ngba a gba gbogbo yama yama yen o awon te bi oni gba o gbogbo origun merere egba egba gbe osi mo na won three brothers kan mo na won egba awon egba mo ni ewo awon three brothers ni won won mura won ni awon no represent gbogbo egba yen to ba sigun fun yin e ni ni daruko won bi to ba sikun fun yin e ni wo ton egba bawo e ma try e o ma try e ba de to somo o awon ta jo so yen ya de mo be pe ba awon ba te ri fun yen ma ri won fin lo e ba ri awon ba yen fin lo pe ba ri oba egba temi fin ma kuru ma ba yin dogba ma duro ti gidi gan ni ebi ma duro ti ni titi di boss up ebi o si nu le se mi ni ba yin se sa ti nu le Ofe slave fu ani my sister. Abro mi kan na lo wole yin. Omo egba ni ye. E ma se were bi o. E ma mu were wo bi. Awa egba. Se ri, e ri pe run dada mo gbe wa. Se ri pe dada mo gbe wa. Eni e ko le bi ma ti se sati fun. Emi le ilo Oyinbo. Ilo Oyinbo te pe mi le pariwo mi le show. Mi le se wewe kini. Ba ma gbo Oyinbo egba ile mi ma so pe a ma gbo Elizabeth, are you okay? Are you all right? Several times. Ah, ami boye ma nwa. Àwọn ìbò ẹ máa ń wà mí mọ ọjà lẹ́kùnrin ó kan ara lẹ́kejì ń lo ìbò ibi báyìí wá tí ìyàwó ẹ pa kẹ́lòmí tó ṣílẹ̀kùn tó rán máa kọ ṣe é wọ́n ti ń jà wọ́n á kọ́kọ́ fi ẹlẹ̀ bóyá ìyàwó wọ́n á ti wò pé olóṣì lóbìnrin ẹnu ẹ̀ ti mú jù ilé ibi nàìjíríà a máa lura wa náà á fi ẹlẹ̀ kẹ lura yín ibi báyìí bí má pariwo dọ̀ tún láwọn ọmọ ẹ wá sẹgbà kẹ wá jìyà gbogbo àwọn òṣìṣẹ́ sọ fún yìnyẹn ẹ mọ ẹ pé ẹgbà òyìzì ẹrọpò òyìzì ni àwọn òkè bí kò bá ń pẹ báyìí síkẹ̀ àmà pẹ bá wà ó má ṣe ṣáyẹ ẹ má ṣáyẹ mọ ẹ lọ ṣe àwọn nǹkan tó bá yẹ kẹ ẹ lọ ṣe inú ilé ẹ lọ kí àwọn èèyàn nǹkan tó bá yẹ kẹ ẹ lọ ṣe inú ilé ọyàn ní kẹ ẹ gba kíní ní ẹ lè rí gba this time ò ń ṣe ọlọ́run ìwọ orenigun ṣe kóìkì ó mà ga fún ẹ ó bàjẹ́ gan ṣá kóìkì ó tẹ̀ tún wá sọ ó tẹ̀ tún fi respect sí ó tún wá dárúkọ ọba wa bẹ́ẹ̀ yẹ ó bàjẹ́ gan o ta ló ṣe fún ẹ ó jẹ́ya stop nonsense stop the fuckery o stop it stop it o onígbẹ́ mi dárúkọ ẹ rí mo wọlá sísà mi kan mọ́ ẹ lára ni o mi dárúkọ ẹ rí èmi ò dẹ̀ dárúkọ ẹ tó because I don't have anything against you. Mo rí pé òun try láti bá a ṣe nǹkan kan ni tó bá délẹ̀ gbogbo náà la máa enjoy ẹ̀ náà gbogbo náà la máa ṣe but ẹ fi respect sí so ẹ máa kàn sí ẹ tí pé gbogbo àwọn bọ́ ẹ̀gbá yẹn tó bá ṣe nonsense ọ̀rọ̀ tẹ sọ fún bọ́ ẹ̀gbá yẹn ti pọ̀ jù kí ló mì ẹ ọ̀dọ̀ ẹ̀ lẹ ti máa bẹ̀rẹ̀ lẹ́yìn sá àwọn ta ló ránṣẹ́ sí talẹ́gbẹ́ ń bì báyìí talẹ́gbẹ́ tọ́ ọmọ kékèké bá tiẹ̀ jáde sí ẹlẹ́gbẹ̀ wá dá pankẹ́rẹ́ sí ẹlẹ́gbẹ̀ pankẹ́rẹ́ náà máa dá lé ẹ̀ ń dì ọmọ ti kan
pankere won ma da si endi ni lagba abi kida awon mo egbo ma gbadun de beyen awon mo egba won gbadun ra a fi be wa oke awo sinu abosi egba ki agba ki sabosi a ki sabosi a ma so bo se ri ni a ma so ni bo ba de egbo bi egba meje a ki jara wa bi kon ba pe bayi si keya ma pe ba wa oba wa le bure fere fere beyen eyin si eyin egbo mi eyin anti mi eyin mommy mi eyin daddy mi gbogbo eyin e mo egba te wa le mo ti salaye fun yin be ba ti ri video kan don go viral don trending tani kan se te baba yen se o se nu boli boli bayi te ke se jegede bayi o pa lori bayi o fori ton soro so ba ton bu oba oba egba wa ton se risirisi mo so fun yin ebi so fun yin omo ale ti o bayi si ile to ba sin to omo ale nu ile yen omo ale agbo ile yen ko ti dagba ni be ba ri nu ile kan to sin to tonto tile yen den to lo be to ma le tile yen ba bere si daru o ma le nu le yen ti da o ti dagba ni sheri brother yen to to le ma fe gba soro o le ma fe gba soro mo ti so fun yin awon baba wa won ni oko won fe yawo afa bi kilo poruko e se bo pe bi block sipe ma wa pa pe no election bi bai lo sowo no election fun awon eyan e fun awon aburu en le to ba se daada to ba ni ebi le lo ma lo da se flyers koko fun awon ebi enu le ko ma lo se ni election lori ko se lori platform temi emi name tun so fun gbogbo eni mo fi so mu pe election ma wa ni 2023 e lo call e confirm ni party osi ani e po kini yin e kere gan ratio yen si kere ju tale ba deru ba e ba ma deru ko labaru gboru temi o awon mo bo se lo gan mama deru ko laba to ba oro e ma to yiwo to ba yiwo bayi oju ba ti gan mama do e wo gbogbo ita ise yen e ko si janu e ma wa si wa campaign lori buku lori temi bi o se bi so fun yin pe ko ni selection alelection ma wa 2023 talon so yin ko ni selection talon so fun talon paro fun yin ekembeke soro iro n paro fun ekele ise fun ra yin ekele n paro fun ra yin ta fo pe Nigeria ti gbenu ko Nigeria si wa Nigeria si ri mi eri governor kan ti so fun yin o ni Nigeria lo nwa e ma to ma gbo e ma gbura ara yin to ba yansin to ra to ku ma laun sawo olu to ba je kan wa pa mi mo nu shop so mo governor Ogun state to ba je kan pa mi ti e ba e te ba je kan pa wa lo ti yin ba yin eyin o governor wa yen te ba je kan ma lo pa awon mo awon eyan yin leyo kankan ti yin ba yin ta ba je kan gbalu mo yin lowo ti yin ba yin we say fool ta le fe ma fool bi ba I'm not a fool na mi ko nu I remain not to be a fool in my life kilo fe fa gbo nonsense yen be ba fe ka gba Yoruba nation e se mo se nse ko le bo se yin e ma mu gbogbo bi e wa bi so ti yin e se bo se ri se ko le ba ri bo se ri e ma ma lo mu gbogbo kini yamayama yen wa ejo nitori Olorun ejo nitori igbo ejo e lo fi eko lekun gbogbo nkan te n se be ba lo eko le e lo eko le now everybody a gbo nkan te n so ana ba n so pe boya kini bo ti o le je o je ti laja ni ba awon taye ge gan eri won so fun yin pe ah lagege lowo e lowo se ati awon to wa to rally lagege e lo wo awon comment awon eyan emi o mo ma comment ni toi ti ba comment on ma dugo mi ma mo pe mo wa nbe mo ma comment ni awa wo bo se nlo emi wo bo se nlo daada wo bo se nlo e mo pe mo so mi Facebook meta mo ni emi mo de meta o de ti so daada mo kon rerin ni pe mo pe awon eyan bere question eyin ko ri na awon eyan bere question awon eyin gon feli lese kese báwo lẹ ṣe máa wà ẹ wá sí ọ̀dọ̀ ẹ lọ sí gbogbo sáìdì kìdíbẹ̀ yẹn ẹ wá sí sáìdì kí ló orúkọ bíbà sáìdì ẹ lọ ẹ wà ní sàndàn orílẹ̀ yẹn gbogbo orílẹ̀ ẹ máa tẹ gbogbo òsàlẹ̀ orílẹ̀ yẹn ọmọ gani adams ló wà ń bẹ́ o ọlọ́run ẹ ló máa tẹ bá ti ń pè mí mo ń ṣe live chat ni mà á. Ní sáìdì orílẹ̀ yẹn àwọn ọmọ gani adams nà kúnbẹ̀
ina won te ran jade lo nse ara re ara kini kan awa ti kini kan leleyi so ye ko ma ri be ko ye ko ma ri be na te ba fe soro isokan yoruba isokan yoruba ni e need that lo picture anybody e fe se isokan yoruba e need that lo picture anybody yoruba nation kini kan a fe gba yoruba nation ni e gbagbe ni te fi se bi e fi se gbagbara ni ta ba fe se yoruba nation ko ki se pe ma lo pe awon kan ta ni kini e se lo picture baba gani adams e se lo lo se fi photo so de gbo ninu ma se to ni nigeria ni bo se to ni gbogbo le yoruba fa de gbo o si jina gan ona e jiju se a fe ka ma paro fun ra wa ni emi o de mi re ba ki paro fun yin emi o paro fun yan ma so to jo to ma kan fun yin ka ma kan fun yin bo ba won ke igba ke ba gba ni e sa lo gbe photo awon kan wa be se kan ma pa kilode baba gani adams gan to je pe odua kini baba yen gan mo pe ki soro odua ko se pe en jaja odua ri awon odua ko lo jana won ojo ja awon oja a fe gba odua nation ni mo believe pe awon flag yin logo yi is okay lati le fi won pe kini nkan te nse ni awon kan ti wa to je pe ni baba gani adams tawon kan to je pe won like baba gani adams rara won wa nbe ni nigeria wa ni na yoruba wa awon kan wa won ti e gba ti sunday gboho ni o wa be why do we continue to deceive ourselves sawon la fe gba republic fun ni se ro pe any pastor ma support yin ni sawon la fe gba republic fun baba fe se republic e lo baba ma lo logo yin o tan e lo logo a fe se republic awon eyan dide be ba ti lo bri awon to e ke ri kakiri ni adugbo te ti ri awon eyan to e ke ri kakiri awon eyan ma so gbogbo ko le to gbogbo ta se yi na emi be mi se wa yi ni adugbo mi ni bo adugbo temi even gan kan ma fun mi ni ko bo awon moto ajo ma wa da ma jo pera ladugbo ya e ja se wa ja se a ma pera wa de ma se lai se pa se be si ma ranju pe eyin te wa la broad ta ma se ti pe ma e ma be si se pe lala fun yin lori owo ti owo te awon eyan ma se sama local government awon eyan ma dije o ma roll drums everybody lo ma enjoy are awon kan wa ton ma se fun wa awon kan te yin don tele ni ba se yen gan awon yen gan lo ma gba wale awon yen gan lo ma gba wale gbo won tele yin o fe ba se yen lo ma gba wale ani number yin ti kere ju o number yen ti kere mo wo ratio yen ti kere ju sharo pe jazz no fin se ni jazz ko awon kan wa bebi ni ogun ran won so pastor me le fe fogun yin ran e lo bi da baba poruko jesu la tan bayi gbogbo ogun yen ti lana ki na so e den so pe gbogbo kini ki na tin pe e wo en bola ahmed tinubu tele yi eti e pa fe pa e le ri bola ahmed tinubu pa e le fi se kokon tora won ri ku ti e wa le won wa le to wa le won ni soro won ti o ki so won ni pariwo tori won ko eko lo baba yen ni ki le so den ka o si story den ka ko ti sister mi ko jare omo awon eyan omo yoruba lele o lo pe gaba mo ki e jada jare o ni o ma le yoruba ni gbogbo won mo se attacker be ni mo su attacker si ka ja soro ki kaliku soro ti e ele bu mi o emi oni ka ma bu mi o ile le mi wa na se mi wa emi to e pe ile la ti ile la wa joko si won ile la ko ti joko de ile la wa bi se ri bi lo ibo ni ile mo wa nitori oro tete wa so yi mo keep me ni travel mi lo bi kankan mi travel ile mo wa ile mo wa ajo ma se bo lo selu ba je ba ta jo ma se campaign ni anybody lo ma jade e le ni ke kan ma jade ki kaluku se ti e e kan e de fe ma threaten awon everybody any go ba tell ibari this time so kini kan to wa nbe eni ibi be le sise de se ka wa lo lose ni ko di gba asiko election ka ma te wa ri nkan kan se ka ma wa wo we se fu e fe ma fool wa bi wa na e fool ejo tori olodun tori olodun ejo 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 tori olodun e wo pe ba gbo oyigi na omoku e international omoku gbogbo kira awe egba o a fi be awe o fi be gbo gbogbo teyin so yen e ba lo se try pelu oba wa e ma je o koiki ni mo se like e to ma koja iya re o
ma lori owo e ko ma se ti e o ti ye ma sise a ko se en to di e mu ma sise tolo ba ti se ti joba kan ijoba Nigeria to ti for everybody freedom of movement freedom of association e ma se bo se wuyin e ma gba yin lori ile ijoba ile te wa ko je ara se anybody tori won mo fi won mo nkan to won mo nkan te en se won o je ara se anybody ka everybody ma se ti e ni ijo te ti ri sowore ijo le ri kan kan won o je ara si e lẹni kan ara se won kan ni data so fun yin ni olopa to fun si ore ni kini olopa to fun so ni kini to fun ni mark to lo fun ni mark won e ni gbon tani sowore o je gbeye won ti dismiss e se ro pe gbogbo nkan e wo awon eyan eyan awon eyan ni so toro fun yin sowore n gbadun bi era sugar ni ijoba eleyi o gboro fi ya je so ti yin sowore n gbadun bi era sugar ni ijoba eleyi for everybody like pe ka ma se bo se nwa ok ti joba ba fun wa laye ka ma se bo se nwa kilo wa data wa yoba ma ma se pe anybody ti o ba ti se kini kan kon lo lu pamole tori kilo nje be kon lo ka won ba e mole kon lo lu won ba o le lo ka mole so so bi pe kini na fi de be ni oba ti wa yato eba ba lo so pe o fe se yan ma legba wala won ma dajo fun yin ni olodun jesu kristi go anabi muhammadu go sallallahu alaihi wasallam bo mo pe o mo nkan ti mo so ma dajo fun yin o ma do ti gan wa ba wi pe kini ejo babalogun ba wa shop tebi o ba wa shop obirin ni mimo mo ti ma fi gbogun eje o gbogbo ta fi sogun ye mimo ti ma fi baje o be ba de ni suki ma ye mi ma ji tori mi gan anjonu ni mi bi n ba si gbe oko mi ma wo mi ni pe anjonu ni mi anjonu le mi na iya mi gan anjonu o mo gbogbo nkan ani mi so ani gbogbo nkan temi se laye o ya fe si gbe yan emi obi mo osu mesan ri obirin ni mi gbogbo awon mo ti ma bi laye mi odun kankan ni ti n ba de si li oyun omo pe mo loyun bayi hospital na ti ma mo pe mo loyun hospital ma se test na ma mo pe mo loyun emi ma se medicine si ma fi bimo ni se ori pe temi yato si ti gba awon obirin to ku iyen be leyin iyen ko si doctor aye to ma ri sex awon omo ti emi ba ni o ma se kini kaakiri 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 gbogbo to ba mi se ko momo gbogbo awon omo mi won ni aso unisex ma ra fun so won ori mi so ori ka teyan ma ngba ika ton ma mule mi o ti ri e lo confirm ko si embassy ko si ilu kan to se ri kawo mi ri mu ton ri eje mi mo ba mi pepe oya put it here ma put here noju na fin da mi mo ka kiri agbaye won ori ika imuri ko le mo ko te mi yato si ti e leyin yen so ori eyi te re meje ni bi mo se gbe waye niyan meje leyin ni mo gbe waye be mo gbe yin e wa le be ni mefa duro dede eyo kan o wa ni eyin mi o de kari so ko le fi mo pe anjonu temi yato si ti e bo ba nbo bo ba gbogbo to ti sogun ma wa sodo temi mi ma ba je lese kese ni olohun jesu gan olohun ma ba je o ma ba je ma cha temi o e ma de saka ni temi o ki kaluku wa ri owo e ma se ti gan e ma se ti yin o aloko mi gan ma nberu mi ma se ma ba jesu ma nberu ni so as a kobo ya ke ara ata iya mi mo wa lori live chat ma pe mo wa lori live chat ni number ga gbo yin lowo ni okay ba okay F for me 2 minutes bo se ri niyan o eyan ke mi se business eyan yan tin pe be gan mi aye gbogbo kini o eyan le ma ma se kini o ma se were de gba mi ma aye o si anjonu ma le mi anjonu gbo anjonu to gboju anjonu to gbo emi yato gbo to ba ri won tun bi mi dada ma ro ko be mo bo se wa dada confirm ni mi o dada confirm ti irun mi bo se wa ti bi o ba ya irun mi ojo meta ni ko se pe bi fi fọ ojo meta dada e ma pada 3 days ni dada confirm ni mi o mi ya ta si gbogbo eyan ona na de bi mi si ikorita meje nijo sunday na bi mi to ba lo wo date of birth mi won bi mi ni 5th of july 1970 nijo sunday ni won bi mi e lo wo sunday le bo si ni o gbadun o
emi o fi be wa oke o mo ti so fun ye lo difa lodo baba oni fa yin o wa so mi pa mo birin yen si e yato ori temi yato si to gba awon obirin bo emi yato si gba tori e ni mi se nse sina emi yato mi raye gbogbo daada o emi ba temi lo ijon tori olo eni ba fe jagun e lo saso ro kike lo ma jagun e lo ba buhari eyo ko asogun yen ke lo ibo ma te lo ba si wo lo baba yen o ye ke lo si state house ni o ye ke lo awon ke lo ba bi odun ke lo ba awon isowo olu ibe lo ye ke lo now eh ni do je wa doju ka awa ta wa ladugo iwo ba le ku etile te nru a je pe le ja niyan e ba so e ba so trash eyan kan lo so to gboro le o ma pa won fun oba kan gbon 100 million eni kan mu proof wa eyan bere proof ni ke to ja ni abi o le won ma ja je bi eni ton ba ko nu yin wallahi ti kesu ma fi de ton ba wa ma fi ku lori ite bayi ojo ohun ma wa lewon oba de ma ma lo ite lo eni ton ba mu leyin ta ba mu yin ton ba fi pari gbogbo everything o ma tori awon mo igba ma ba sejo nonsense eyin eyan jare awon eyan fe ra ja mu lo ma tu pada wa nkan ko le se mi ohun mi o le ha nkan kan ni se mi alaafia ma wa gigbo gigidigbi ni mo fi yato emi yato si gbogbo awon obirin ten ba sin yawo ti e lo yin osoosu ni emi ma osoosu ti ma fi bimo ni omo temi awon bo omo mi bi mo osu mesan ri odun kan ni go and confirm awon to ba mo mi to mo family won ma so fun yin 1 year ni ma bi gbogbo awon omo mi abi kilo n se yin gbogbo ero gbogbo obirin lo le je kini ni emi yato mi o le ma describe gbogbo body part bi ba describe body part won mo pe mi yato anjonu gidi gan awon anjonu ni o e so ara yin e ma se nonsense odo ba mi ma ba yin pogun asiri ta na mo oh man kankan se baba nkan se baba nkan ma se mi o se de wa kia ani lowo ta ti e wa yi gabo awon ti fe pe mi pa awon to ni din awon to fe raja gidi awon re mi gan na wa bi bi ate wa kimi egbe tori olorun je ti se ma tesi waju nipa kiko orin mo n lo sile mi ejo tori olorun mi rojo oh my wa ba mi get nkan to ko ese so get nkan fo re mi na e ba fun on drinks o da bo jare mi ni wa yin se ite fe mi mo fe yin ite fe mi wishi yin emi oguguro yin se egbe video mi egbe lo sori platform ke lo ma ro de pele se be ku se se pe fun wa be la wa fresh si e gbogbo nkan te se o gbodidi container ka ma ro ja a se gbese e ja gbese repete awo oku tori eku a si wa laye nkan ko ni se wa wa ma ma dun ni a ma wa ni ba mi ro robot to da kin fi step down awa ma ma wa ni ti o si nkan kan ko si were bi kankan awa ma ma don ni ayan wa ma do ku ni es iwo toju e ba ti green jollo o sa boju iseri tele eleyi te wo yi ami olohun ni ti o se pare bi mo se gbe wa latohun re ko se pare se rele e sa ri boju mi se bo se green jollo tele gbogbo ye boju e ba ti baje pe mi ma be clear e emi fun ami mo se cream mi fun ara mi emi fun ara mi ni mo se cream mi e agbagba asbe gegege ise ngere gani ni gegege titi la wa bi bi bus stop la wa eya so mo yin tan ba wa bi wa fe lu won pa emi iya bus stop fun ara mi e mo ya po iya titi original titi na wa anje ah agberita e bo we rita la wa na awa o la na mi ji e to je wo rita e ba bo ju e e ba bo ju e gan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 g
jo eyin ga fun yoruba wa na ja fun yoruba yoruba kan ra ja ja fun course ti ka lu ku fight fun ototo ni tinu book iso mo kini omo ragbiji ni o ba pe lomo ragbiji yoruba lo nje ragbiji be pe lomo eko yoruba lo nje be e ba ti e de wa pe pe ni anything omo nigeria si ni so ohun to ba yin ke so tinu bu yen na ni o le mi si mu be ba lo mu candidate ani ka fun mi candidate mi boya tin ba gbe yewo laarin awon mejeji boya ma ti e so pe o ya against switch owo against switch ofu kile kile mi egbe candidate yin gade. And where is Simon here, Joe? I think where is Simon here, go? I can where is Simon here? I can where is Simon here? Baby, you're about to say, like, Chief Sunday, go, yes. Maybe I should like, yes. Maybe you're about to like him. I'm always saying, if you like him. This is if you like him. See me, you'll support him, cotton shape. Bye. Charity awon Fulani nkan kan yen mo gbo bo nkan ti mi fi le support to pe mo ti ri video to so pe PDP la wa I PDP la fe se ise PDP to soro PDP to je PDP to si je fun bi ti PDP to fi se election Kogi PDP e wa ni kan wa and you know PDP, PDP, PDP. So they go for move first, go for third, go for PDP. Ibo ti bi ta ja ibi ta switch and si yen ejo o ma le gan o ma le gan gbogbo awon eyan po nlu awon eyan na po bi eruku o awon na eruku ya pa o won ti pa na po o e ma gbagbe everybody na lo leruku o everybody lo leruku o e ba e ka e ma gbe yen wa o e ba so fun omo yin e ba so fun omo yin yen ko stop e o ba to n daruko yen ko ma fi ba nkan je o ni o bo sinu yara kan ni so ma ma se shati o e jo tori olohun o yowo wa la wa o e ka lori o wa ki aluku na se e se shati ti everybody se ti e eni to ba je fun yan je niyan eni to je ko de je niyan sugbon ka wa de ma di awon kan lowo mu e tori pe nkan kan bayi leyin gbe dani ba mo se mo wa meeting gba ta se meeting yin ni se mo wa meeting se gbo ala wa meeting kan ta se ni kile gbe dani te ni ka ma gbo ala ma face ama baba se kan ta gbe dani kile gbe dani gbo lo wa nu ka course gbo lo wa nu group yin ni e roruko mi nu group yin ri se ni ti o mo kan ta gbe dani te wa so pe egbe te ti o support ti te gbe dani kile gbe dani te wa fe ma fi gbe dani e fe ma fi deruba e wa jojojo emi ori aye yen o be baba be ki mo nkan to gbe dani o ma fi won mi gan pe ah madam nkan ta gbe dani re e fi nkan ta gbe dani won a mo ta gbe dani a te mo to jade lori a mo nkan ta gbe dani a mo to jade lori tori mo ma se wori si pe ni yoruba ti o ba te kini kan at the end of the day ba gba yoruba yen e ma se definitely ru awa bayi baba ti ah iku ojiji ni seti e ba ni ko lo ge wa lori da lo bi ko lo pa wa ni awon kan na ma ja a ma ja laburabu to da mo pe ta e ba gbe ma pa wa wa ta ma awa ta e ma pa lo ma po ju emi o de seto ati ku ah emi o seto ati ku ah e jawo jagun o tori o e wo awo jagun o ilu da o ko sowo leni owo ma wa lola o ko sowo leni o wa de lola ko sowo leni o awo ojo awo jagun o tori gbogbo akola laye ta o gbogbo akola de ni AK-47 o gbogbo e ta ise yi tawon eruku ya pa tawon na ba dati won le e ma pa wa ton le yokan kan nulu o tori ba se ni kini yen tawon na ba e mo e awon ko nja kini o strategy na e awon ta ati mo bi oni bomode kere ba nge kini gbo aga lo mo bi ma wo si o e ta n se yi tawon oda kini na ba dide e ma pa wa le yokan kan ton eyin ta sponsor ogun eyin ta sponsor ogun ta ba ro pe wa ni lo ibe fe ma sponsor ogun ogun lo ma ko yin lo ilo oyinbo yen go ni gbe yin e ma sponsor ogun against awata wa le o be aba sponsor ogun against awata wa nu Nigeria yi ni especially le yoruba toro to ni nkan te le fe se ibi te tun gbe lo yi o ti yato be ba gbe ogun debi ogun ma ko yin lo ni o ma ko yin ilu bi te wa yen e de ni jere be e jojojo esun aworaye o si o dabo.